Why are you calling me? Okay, we are live. Welcome everybody. Ẹ káàbọ̀ sí orí ètò tòní. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àti àgbàlagbà gbogbo yín oyún inú àti àṣẹ ẹ̀bí gbogbo yín la kí pátápátá. Lágbára lọ́wọ́ Olódùmarè. Adóṣùṣù kì í dá ṣayé, ẹ ò ní dá ṣayé yín o. Ẹ ṣàmì kẹ́ ẹ gbé tó àdúrà mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run ẹ ní bá wọn tẹlẹ̀ níbi tó ti gbé lójú. Kí la mú wá lónìí? Ẹ jẹ́ kí n jẹ́ ká mọ nǹkan tá a mú wá lónìí. Òun náà lẹ̀ ń wò lójú ìwòran yín yìí. Ibi tá a bá dé àgbọ́dọ̀ sọ pé ìran kan ló dáa jù ìran kan ò dáa, ìran kan yàgbẹ́ bára, ìran kan ò ṣe kinní kan, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Gbogbo ìran láyé lọ́lọ́run recognize ẹ̀ dáadáa. Ṣùgbọ́n àwọn ìran wọ̀nyí ǹjẹ́ wọ́n grow? Ǹjẹ́ wọ́n ṣoríire? Ǹjẹ́ wọ́n ṣe rere pẹ̀lú nǹkan tó ń ṣe ńgbà náà? Bẹ́ẹ̀ ni, a lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà tó pọ̀ rẹ́kẹrẹ̀kẹ tí ilẹ̀ Ìgbò tí ojú mi ò bá tó, ojú mi tó tilẹ̀ Yorùbá, bójú mi ò bá tó tòkè Ọya, ojú mi tó tilẹ̀ Yorùbá. Ìkan nú ẹ̀ ni a rí gudugudu méje yàyà mẹ́fà èyí tí kò ṣe kíni tó ṣẹlẹ̀ nínú nínú program tí wọ́n ń pè ní NTA. Ẹ mọ̀ àwọn nǹkan wọ̀nyí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lágbára lọ́wọ́ Ọlọ́run ojú òkùnkùn ní ti gbogbo wa torí pé ojú báyìí kì í tì náà alẹ́. Àwa tí ilé ti kún bìbà, màá wá pe bàbá wa. Lẹ́yìn ìgbà tí bá pe bàbá wa Ayílóge, wọ́n wá pe Dr. Fápòǹdà. Tẹ́ bá wá ní ìbéèrè yín, ẹ̀yin máa kọ̀wé lẹ̀. Kí ni Dr. Fápòǹdà rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́? Tó fi sọ pé kíní àwọn kan tiẹ̀ sọ wọ́n ní bàbá ròpọ̀ rẹ̀ ó ti gbẹ́ bọ́dé Yorùbá. Mo wá ń sọ fún wọn wípé káró ṣọmọ́dì káró dì máṣọ, kéèyàn má ṣáà ti rìn ìwòwò wọjà. Ọlọ́run ní jẹ́ kémi ó rìn ìwòwò wọjà ń tèmi o. Wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹnìkan, mo ní ṣé o ní tó fẹ́ fi jagun? Olóhùn ò jagun tó wọn. Mo ní kí ló wá ń sọ ńgbà náà? Ẹ mọ̀ pé Yorùbá ọmọ àdùbúlẹ̀jà ló kọ́ tá à ń pe Yorùbá. Ọgbọ́n pọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní ti èmi ń tèmi o. Ìwọ ńkọ́? Màmá ṣàmì kó gbé tó àdúrà mi. Bákan náà, kó tó di wípé mo pe bàbá Ayílóge, mo fẹ́ fi òfin yìí mo fẹ́ jẹ́ kí a kà á lẹ́ẹ̀kan sí. Nínú ṣáàtì lọ́wọ́ nínú ṣáàtì yìí nínú mítìn yìí webinar la pè é. Oníkálukú la fẹ́ hear voice ẹ̀. Ṣùgbọ́n tá a bá ti wọlé ẹ rí i pé gidi kan tá ń pè ní gbohùngbohùn ní microphone ẹ jẹ́ ká mute ẹ̀. Nítorí pé tá a bá gbọ́ra wa báwo lẹ ṣe fẹ́ enjoy nǹkan táwọn bàbá wa bá sọ fún wa. Èkejì ni wípé àwa tí a bá rí ariwo agbègbè wa a lè mute. Tá a bá wá fẹ́ ní ìbéèrè ẹ̀kan lè dádé jálu ẹni tó ń béèrè béèrè náwó sókè ni gbogbo wa láti dá lóhùn, but ẹ jẹ́ kí ìbéèrè wa ó jẹ́ kéékèèké ọ̀pọ̀rọ̀ irọ́ ló mú wá kò jù bẹ́ẹ̀. Bàbá wa Ayílóge ẹ káàbọ̀ sórí ètò. WRO òun ni Western Region Organization, òun ló gbé eléyìí jáde. Àṣẹ̀ṣẹ̀ yọ ni eléyìí, kò tí ì pọ̀ṣù méjì tí kìíní ìbẹ̀lẹ̀ àríyá bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ aré nìyẹn. Èmi sọ fún yín pé fún àwọn ọ̀run gan ti ṣí báyìí, wọ́n ti wo nǹkan tá à ń ṣe pé no ọ̀nà gbogbo Nàìjíríà gan mọ̀
gbogbo àwọn tí mo rán sílé pátápátá orí rédíò orí tv western region náà ń pariwo ẹ̀ pátápátá, ẹ lọ gbọ́ gbogbo rédíò wọ́n ń pariwo ẹ̀ lọ́tún lósì ni. Ojú ò ní tì mí tèmi. Bàbá wa Ayélujára, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé bàbá wa àròpọ̀ ire, ire náà lójú wa màmá rí o. Àmì àṣẹ. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí. Mo fẹ́ bẹ̀rẹ̀ nípa nǹkan tá a fẹ́ sọ lénìí lórí protest tó ń ṣe tán ní Nàìjíríà. Mi ò tẹ̀ wá mọ̀ bóyá ó lọ àbọ̀ ti ṣe tán. Ṣùgbọ́n protest yẹn eléyìí tó ṣe ni láàánú ni pé àwọn youth wa wọn ò mọ nǹkan tán bá béèrè fún, nítorí pé gbogbo nǹkan tó ń list sílẹ̀ kì í ṣe nǹkan tó máa tán ọ̀ràn tó wà nílẹ̀ náà béèrè fún. Kí tiẹ̀ nìdí tí nǹkan fi wá dàrú báyìí tó fi dojúrú bí ẹsẹ̀ télọ̀. Ẹ rí i pé àwọn tó bá jẹ́ bí ojúgbà mi lọ sáwọn tí mo jù díẹ̀ tí mo ṣe, wọ́n máa sọ̀rọ̀ ayé àtijọ́ pé kò rí báyìí. Àwọn kan àwọn tó ń tẹ̀lé wa tẹ̀ máa ń sọ pé wọ́n ní àti jẹ eléyìí tó dáa ní Nàìjíríà káwọn tó dé pé kì í ṣe bẹ́ẹ̀, nítorí pé ní ìgbà táwọn Gẹ̀ẹ́sì amúnisìn ta ló ń sọ̀rọ̀ yẹn, ṣé ẹni yẹn padà wọlé ni. Ẹ máa ṣe tí ń lọ. I will mute them all. So nígbà táwọn Gẹ̀ẹ́sì wọlé tàbí ìtàn fẹ́ máa lọ, àwọn constitutional conferences yóò wà oríṣiríṣi, mi ò ní máa dárúkọ wọn nítorí pé àgbà wá lásìkò, títí tán fi ní constitution tá a bá wọ independence. So many negotiations ló wà kan tó arrive wípé regional government ló máa wà, oníkálukú á lọ sáyé ẹ̀ wípé nǹkan píníṣín ló máa pawápọ̀ níjọba àpapọ̀. Ìyẹn ló oníkálukú fi ń ṣe rí gbogbo ẹ máa gbórúkọ bàbá Awólọ́wọ̀, ẹ máa gbórúkọ àwọn bàbá Akíntọ́lá, àwọn Ajáṣin, gbogbo wọn yẹn tó ṣiṣẹ́ fún wa ní Yorùbá ní Western region gbà yẹn nìyẹn. Oníkálukú dẹ̀ ló ń túlù ẹ̀ ṣe lásìkò yìí ó yẹ Yorùbá torí wọ́n ń wò wá lókèèrè. Nǹkan tó bá ṣe nílẹ̀ Yorùbá àwọn yòókù ń sáré ẹ̀mí. Ẹ ti gbọ́ free education, full employment, free health, agriculture, gbogbo wọn yẹn ní ìjọba tó wà láti gbà táwọn Gẹ̀ẹ́sì wà títí tí after independence yìí ṣe. Owó wa náà dẹ̀ fi ń ṣe. Ẹ máa gbọ́ cocoa house tá à ń sọ lẹ́nu ìgbà yẹn náà kọ ara owó kòkó àti gbogbo ẹ̀ náà fi kọ́ ń gbà yẹn. Now kí ni mò ń sọ eléyìí fún? Ní pé nígbà tá a wà ta níjọba aládàáni tó já àwa ló ń ṣe ìjọba ara wa, nǹkan ò rí báyìí o, nǹkan ò le báyìí. Bóyá lásìkò kan wọ́n ní kí gbogbo ọmọ iléèwé máa lọ sí school pé free education, nígbà tó dàbẹ́ ni pé àwọn tó ń jáde wọ́n lè má rí iṣẹ́ ṣe, wọ́n lè má rí iṣẹ́, wọ́n dá modern school lẹ̀. Ọ̀sán kan lọ dá modern, tó bá lọ modern school gbà wá kàn lè lọ ọdún kan àbí méjì ní teacher training wá di teacher. That is how dynamic the government was until dáhùn sójà wá dá gbogbo ìlú. Now nígbà tó ń dàrú tán gbogbo nǹkan tó ń ṣe wọ́n kàn ń announce ni. Wọ́n ní báyìí ni wọ́n rántí 1979 constitution. What we used to practice in Nigeria was the Westminster type of government.
tó bá wà níbẹ̀ wàá kọ́ wọlé ládùúgbò ẹ̀ kọ́ńtẹ̀ tó mú ẹ sí cabinet wàá wọlé. So pátápátá bó o tiẹ̀ sí cabinet wàá wà nílé aṣòfin. Kò sí kó lọ ń bẹ gómìnà kó lọ ń bẹ president kan kó fẹ́ jẹ commissioner kó fẹ́ jẹ minister. Nítorí pé ìjọba àjọ ń ṣe ni àwọn èèyàn ló fi ẹ́ síbẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan táwọn sójà dàrú 1979 constitution ojú wa yìí ló ṣe. Ọbásanjọ́ ní there are some no-go areas láwọn tó constitutional drafting committee gbà yẹn ó ní there are no-go areas. Mo rántí gbà yẹn ló sọ pé presidential system of government làwọn recommend. Ipe ìjọba eléyìí tán ṣe lọ pé ní Áfíríkà o a ní kí ló ṣe pé ńgbà yẹn institutionalized opposition, that is any opposition leader any gbogbo ẹ̀. Nǹkan tó sọ nìyẹn tó fi dá Westminster type of government ta ní tó jẹ́ pé was less costly, was much more democratic, kì í ṣe apàṣẹ wàá ni torí checks and balances tó wà yẹn ju eléyìí. Now kí ni mo fi ń sọ gbogbo wọ̀nyẹn? Wọ́n ní amọ́gùn ẹrù ẹ wọ́ ó lẹ̀ wò sàlẹ̀. Ìsàlẹ̀ yìí lẹ́rù ti wọ́ wà. Nǹkan tí mo rò pé ó yẹ kí protest yẹn wà fún ni pé ẹ jẹ́ ká padà síbi tájọ agree sí which is the regional government kó ní kálukú lọ sí region ẹ̀. Ẹ lè wá máa wò ẹni míì ti bí ní pé ṣé ẹ fẹ́ ká tún padà sí region mẹ́ta ó ti o. Region mẹ́ta kọ́ là ń sọ. Even nígbà táwọn Gẹ̀ẹ́sì fẹ́ gbéjọba lẹ̀ àwọn leaders wa Awólọ́wọ̀ Àsìkò Ahmadu Bello gbogbo wọ́n realize pé I need more than 3 regions. Wọ́n dẹ̀ agree pé kán create wọ́n sọ fáwọn òyìnbó ẹ kúkú create 3 more regions. Kó lè jẹ́ 6. Àwọn òyìnbó ní tá a bá máa create more regions o. Lè gba independence 1960 yẹn. Ìdúró káwọn region tá a bá máa create ẹ̀ kán stabilize ká tó gbé ìjọba lẹ̀. No. Àwa create ẹ̀ fúnra wa. Bó ṣe ní láàánú tó gbé West nìkan náà ti create it throughout. And kété tán gba independence ní gbogbo other component parts of the country. Àwọn major ethnic groups tẹ̀ ń pè ní tribes. Bọ́n ṣe máa borí kejì bọ́n ṣe máa di amúnisìn. Mo ń wo ọmọ kan lánàá Fárótìmí àbí kí lórúkọ ẹ̀ tó ń sọ̀rọ̀ mo kàn wò mo mi orí ni ìgbọ́ kò yé. Àwa Yorùbá ló wà ní opposition láti gba independence. Àwa ló wà bẹ́ẹ̀ ní opposition kì í ṣe Ìgbò. They were part and parcel immediately after independence. But ìyẹn kọ́ la fẹ́ sọ lẹ́nu. Ju wípé ẹni bá ń fẹ́ progress ní Nàìjíríà kó ní ká padà sí regional government. Kì í dẹ̀ ń ṣe pé mẹ́ta tá à ń sọ yẹn o kì í dẹ̀ ń ṣe 6. Even after that independence, we now discovered that there could be room for at least 2 more. Tàbá ní region mẹ́jọ. Ẹ wo the former Western region nsìn. Wọ́n ní legislation 6 náà ni. Governor 6, cabinet 6. Gbogbo owó tán ti ní láti gbà táwọn sójà ti dá kìíní. Kí la fi ń ṣe? Bá ti settle tó bá ti create state ẹ̀ wàá ṣe wàá kọ́lé. Ẹnìkan bá mi sọ̀rọ̀ níbi a week or 2 ago. Ó ní gbogbo development tó dé Àkúrẹ́ láti gba kìíní
ṣé báwo ló ṣe máa ń mọ wá ní kó dárúkọ development tó wà lákùrẹ́ ọ̀sẹ̀. Mo ní èdè 1950 Àkúrẹ́ ló mi 1950s làkúrẹ́ ní portable water tó lè ṣí omi ẹ̀rọ kò sómi ń bẹ̀ mọ́. Is that development? Ìgbà in the 50s and 60s ECN ló fún wa níná l'Ondo, the now Ondo province, ní Ondo province, ECN, Electricity Corporation of Nigeria. Tán bá fẹ́ tú nǹkan ṣe nínú iná wọn, wọ́n máa kọ́kọ́ pariwo lórí rédíò redivision wípé kéré o, ní nǹkan bí aago 4 sí 5 wa máa tú transformer ṣe ń bì kan bàbá ẹjọ́ ẹ lè má níná àtètè ṣe. Nísìnyí, darkness, is that development? The development you think you have are people who are giving themselves money and stealing the rest of the money and then using it to build houses. Wọ́n á kọ́lé míì tó yẹ pé kò sí ní ó lè má sí nílùú òyìnbó tá a wà bó ṣe tó bó ṣe beautiful tó bẹ̀tọ̀ náà ní débẹ̀ torí owó tó yẹ kán fi ṣọ̀nà ló fi kọ́lé. We don't have development. Our development stopped in 1966. Ẹ lọ wò ó. Gbogbo nǹkan tẹ́ ẹ rí ń ta tẹ́ rò pé èèyàn kan kọ́lé sí bí ó ṣàtìkọ́lé jẹ́ oníkálukú ń jágbà. And that is why corruption is so rampant. In the First Republic, kí náà ń pe politician gbà yẹn? Àwọn politicians wá ní 10%. Kí náà ń ṣe tó bá gbéṣẹ́ fún ẹ wọ́n lè sọ pé wọ́n á gba 10%. Abẹ́ náà ni 10% kọ́ ní sìn. Àwọn tó wà lẹ́yìn àwọn tó wà ní political appointment àwọn ló tún fúnra wọn níṣẹ́. They will set up share companies. Kò sẹ́ni tó rí gbà. That is why tó ṣe ní gbogbo yín lára. And because of that, people don't know ebi ń pa yín because of this. Àwọn governors tẹ ní. Ẹ jẹ́ ká wo Western region. Owó tó ti wọ governor tó ti wọ state governors government cover láti nǹkan bí oṣù mẹ́fà síbí. Ó tó ṣe kan. But are they doing anything? So, Jerry, we can go on and on and all this. But the reason I want to zero in on this idea, ipe, it is the fact that this system back the wall at ilẹ̀. Ìgbà tó ti stop 1966 yẹn. Ìkan náà àwọn military leaders wa ó sọ fún èèyàn kan ọ̀rẹ́ ẹ̀ Babangida. Ó sọ fún ọ̀rẹ́ ẹ̀ kan. And that one says pé kí ló ń tẹ̀ pa ìrọ́sì fún. Unitary system tó tán ní kò ṣe dáadáa ní 1966 òun náà ló wà up till now. It's the unitary system of government. So what we, the youth, should be talking about is how to restart the clock of our development. Don't stop 1966 by going back to the regions. Let every region go back. Iye sókù government tá bá fẹ́ ní region wa àá determine ẹ̀. Owó tó ń wọlé àjíjọ wò ó. Those are the reasons things are like this. We will reduce corruption. Téèyàn kan bá jẹ́ pé alága local government wá láti àdúgbò ẹ tọ́nà ò dáa tó dẹ̀ mọ̀ pé wọ́n ti award contract. Ṣé o máa filẹ̀ ni wàá lọ lé wàá kọ́ lọ fẹjọ́ ẹ̀sùn bàbá ẹ̀ wàá fẹjọ́ ẹ̀sùn ìyá ẹ̀ pé wá owó tán ní kọmíṣọ̀nà tó ń bá gbogbo mọ́tò wa jẹ́ yìí wọ́n ló wà lọ́wọ́ ọmọ ẹ̀ ó jẹ́ bá sọ̀rọ̀. But owó tó ń wá láti Abuja is like money, it's nobody's money. Tó bá dẹ̀ ti dé ẹnìkan ọ̀kan tí àwọn wọ̀nyẹn bá lè fún díẹ̀díẹ̀ àwọn ló sátẹ̀lé wọn kiri. So that is why the youth must know that kì í gbogbo superficial kìíní tẹ̀ ń sọ pé kìíní kan wọ́n yọ kìíní kan ni wọ́n yọ kò tiẹ̀ yẹ kí gbogbo ẹ̀rí báyìí. Èèyàn kan wo Nàìjíríà sùsùsùsù òpó tó jẹ́ pé nǹkan náà fi ń rówó nìyẹn ó tà for 20 years wọ́n gbowó ẹ̀ sápò. Kí ló rò bóyá àwọn yòókù máa fi jẹun títí dìgbà yẹn? Ẹ ṣeun sà. Ẹ ṣeun. So màá pause níbẹ̀ yẹn kí Dr. Fakonda káwọn náà bá wa sọ̀rọ̀.
ẹ ṣe bàbá wa yìí lóge. Is that clear? Àwọn oríṣiríṣi ìbéèrè ti jẹyọ nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe, ṣùgbọ́n kí a tó máa mú àkókò ìbéèrè wá, ẹ jẹ́ ká kọjá lọ sí ọ̀dọ̀ Dr. Faponda. Dr. Yes. Faponda, ní mo mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí bí nǹkan ṣe rí nílẹ̀ Nàìjíríà ní pàtàkì jùlọ nílẹ̀ Yorùbá, nígbà kan ní ọ̀dọ̀ tiyín sà, wọ́n á máa sọ pé èsùn ẹ̀fọ̀gẹ̀dẹ̀ ṣe nílẹ̀ Ìjẹ̀ṣà ẹyẹ lẹ́jẹ̀. Mo wá rí wípé ǹjẹ́ ẹyẹ gbúdọ̀ súnmọ́ bí tọ́gẹ̀dẹ̀ wà ń Jẹ̀ṣà báyìí? Ṣé wàhálà ò ní ṣé wàhálà àtẹyẹ àtọ̀gẹ̀dẹ̀ ó dàbí ẹ pé wọ́n á dìkan ìpanu o. So sà, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bàbá, ẹ má jẹ́ n tàn yín, mo ní àwọn èèyàn bíi méjì sékòó, àwọn bíi mẹ́fà síbàdàn, àwọn bíi mélòó kan sóǹdó, àwọn kan sékìtì, mo ní kán máa bá mi mọ́nítọ̀ rédíò. Ọ̀rọ̀ ríjíọ̀nà yẹn ni wọ́n ń jẹ lẹ́nu o. Ẹni tí ò tiẹ̀ mọ̀ yín rárá ó kàn ń lọ ń sọ̀rọ̀ wọ̀nyí sà, ṣé ẹ dẹ̀ rò, torí àwọn kan wò pé ríjíọ̀nà yìí àwọn ámì máa tún wá, wọ́n máa wá dàrú, ẹ jẹ́ ká kúkú máa jà fún Yorùbá kó jẹ́ total autonomy. Ẹ jọ̀ọ́ sà, kí lẹ rí lọ́bẹ̀ tẹ́ fi warùn ọwọ́ lórí ọ̀rọ̀ yìí? Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. Ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ayélóge fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe nísìn. Ẹni tí ó bá yé pé inú ìgbèkùn la wà nísìn. Inú ìgbèkùn. A dẹ̀ ti wà ń bẹ̀ láti 1966. Ohun díẹ̀díẹ̀ ni mo ẹlẹ́dẹ̀ ń wọgbà ni. Ó ṣe ń kára, ó ṣe wọ́ wa lára ń sìn, ó ṣe yé wa ni because nígbà tí owó surplus, a ní ìmọ̀ àkọ́pá ń gbádùn ni. Owó ò sí mọ́ ń sìn. Díẹ̀díẹ̀ tó ń jábọ́ lórí tábìlì àwọn soldiers, àwọn governors, kò tó àwọn gan jẹ mọ́ ń sìn. Wọ́n tẹ̀ ń yáwó ń sìn ni wọ́n ń yáwó. Wọ́n ń fi epo dúró. Epo tí wọ́n ti wà, epo tó máa wà títí di the next 5 years, wọ́n ti gba owó ẹ̀ sílẹ̀, wọ́n dẹ̀ ti ná. Lọ́dọ̀ Buhari, even Tinubu, òun náà ti yáwó $2.5 billion. Jẹ́ pé epo tí wọ́n ti wà, òun ni wọ́n fi dúró fún owó yẹn. Ìgbèkùn la wà. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ, ọ̀nà wo la lè bá yọ nínú ẹ̀? Tá a bá sọ pé a fẹ́ Yorùbá nation ní àárọ̀ ọ̀la àbí ní ọjọ́kọ́jọ́, ó jẹ́ kó yé wa pé ogun la fẹ́ jà. Torí gbogbo àgbáyé kò sí ibi tí ẹnìkan sọ pé òun fẹ́ gba òmìnira lágídí tí ò ní dìjà. Ó gbọ́dọ̀ dìjà. Ǹjẹ́ a ready láti jà? Ǹjẹ́ ogun ti wà ní Kútọ́nù? Ǹjẹ́ a ti ní ships ní Atlantic Ocean tó máa fún wa lómìnira lábẹ́ Nàìjíríà? Mo fẹ́ ká mọ̀ pé àwọn tá a dojúkọ gan tó dì wá mọ́lẹ̀ ń sìn, àwọn èèyàn wa ni. Torí gbogbo Nàìjíríà, owó epo láti Niger Delta ní gbogbo Nàìjíríà ń pín. Ìgbò wà ń bẹ̀, Ìjọ wà ń bẹ̀, Fúlàní wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀. Babangida tẹ̀ pé oil blocks fáwọn kan, nǹkan tó jẹ́ ti gbogbo ìlú, ó pè fáwọn kan pé àwọn ló ní. Ó dẹ̀ fún certificate, wọ́n dẹ̀ ní, wọ́n jẹ́ billionaires, Danjuma, Indimi, Alákìjà. Owó yẹn ti wá bọ́ sọ wọn, owó tó yẹ jẹ́ tìlú. So mo ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan lọ́sẹ̀ yìí. Owó tí ó ń wọ ìjọba Western Region ní state mẹ́fẹ̀ẹ̀fà láti January títí di June, 419 billion naira.
ló ti bọ́ sọ́wọ́ àwọn gómìnà wa ń sìn lẹ́nu oṣù mẹ́fà tó kọjá. Àwọn ló dẹ̀ ń ná. Tán bá san owó oṣù fáwọn òṣìṣẹ́ díẹ̀díẹ̀ nú ẹ̀, tán san owó pension díẹ̀díẹ̀, owó tó kù a mọ ibi tí owó yẹn lọ. Àwọn gan ò fẹ́ ká gbòmìnira. Àwọn tó jẹ́ olórí wa ní Yorùbá wọn ò tiẹ̀ wọ ọ̀dọ̀ wa rárá. Èèyàn á rò pé bóyá pé a fẹ́ gbòmìnira, ó yẹ kí ó jẹ́ pé àwọn ló yẹ kó jẹ́ agbátẹrù kìíní yẹn, pé a fẹ́ di òmìnira, Yorùbá fẹ́ jẹ́ ọmọlúàbí. Ǹjẹ́ àwọn olórí wa, ǹjẹ́ àwọn jẹ́ ọmọlúàbí láti mọ nǹkan tó ń bá wa jà? Nǹkan tó bá wa jà ò bá wọn jà, àwọn lówó. Mo tẹ̀ gbọ́ kan nínú wọn, sì mí dárúkọ ẹ̀, ó wá ṣe engagement fọmọ ẹ̀ ní London ní lánàá, tó ń wá láti Nàìjíríà kan wá ṣe pàtì. Ṣé àwọn yẹn mọ bíbí ń pa wá? Wọ́n á ṣe pàtì wedding ní London. Gbogbo àwọn big men yóò ló wà ń bẹ̀ ní London. Ẹni tó dẹ̀ wà ní orí àtẹ́sìn, tá bá ní a fẹ́ gba Yorùbá, a fẹ́ gba òmìnira, ẹni tó wà lọ́wọ́ ẹ̀ ń sìn, Alhaji Ahmed Tinubu ló wà lọ́wọ́ ẹ̀. Tó bá jí láàárọ̀ ọ̀la pé ẹ jẹ́ ká dá region sílẹ̀ o, ẹ jẹ́ ká lọ ṣe new constitution, kí federal government constitution tiẹ̀, kí regions ní constitution tiẹ̀, ó fún wa ní 6 months ká lọ kọ constitution. Ó wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀. I mean, he's 72 years of age. Kí ló fẹ́? Ó ń bẹ̀rù ikú ní àbíkíni. Òun ló ní chief of army staff àwọn ìlàgbájá, òun ló ní IG of police Ẹgbẹ́tókun, chief of defence staff ọmọ Kaduna ni. So gbogbo àwọn tó surround ẹ̀, minister of finance, CBN governor, kí ló ń dúró dè? Ọwọ́ ẹ̀ ní kọ́kọ́rọ́ wa wà nísìn. Òun ló yẹ ká dojú kọ. Bí ó tẹ̀ jẹ́ a fẹ́ sọ pé ká gba òmìnira Nàìjíríà pátápátá ká kúrò rárá. Region yìí ló dáa. 1954 to 59 wọ́n negotiate bí Yorùbá ṣe máa dúró nínú Nàìjíríà ni wọ́n negotiate ẹ̀. Wọ́n dẹ̀ ní agreement pé oníwàkọ̀ á ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn la ó lọ fi ṣe gbogbo 48% ti budget ní a ó lọ fi ṣe education under Awókọ̀yà. Priority tí Awólọ́wọ̀ ní nìyẹn nígbà yẹn, a dẹ̀ ń jọ láìní sí. Ọmọ dọ́kúmẹ̀ntì ń sìn 6%, 7% ni wọ́n ń dìbò fún education nísìn, tí ó dẹ̀ bójú mu. So kí ni ká ṣe ń sìn náà? Ọ̀nà àbáyọ. A ò lè ṣí ogun sí Nàìjíríà bá fẹ́ liberate Nàìjíríà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ kógun láti Benin Republic wá, ìbúlẹ̀ fẹ́ sọ̀gúnlẹ̀. Ṣé gómìnà ìgbà tí Onítìrí wá sí Ìbàdàn jọ sí, ṣebí Mákindé ló arrange the sójà kan lọ arrest ẹ̀? Àbí àgbọ̀npá yẹn ni? Ìyẹn ò tiẹ̀ bọ́ sí náà bọ̀tì. Bẹ́ẹ̀ ṣé ogun wá láti ìlú òyìnbó wá gbà wá lóko ẹrú Nàìjíríà wá Yorùbá, ọwọ́ Yorùbá lẹ máa bọ́ sí. Sanwó-Olú ló wà l'Ékòó, Mákindé ló wà n'Íbàdàn, Adélékè ló wà ní Ọ̀ṣun. Ǹjẹ́ wọ́n á kúrò lórí àléfà wa ní Bánjí Ayélógé o, ẹ̀yin lẹ fẹ́ ṣe orílẹ̀-èdè Yorùbá o, ẹ wá máa ṣe ìjọba o? Ṣé tá bá fi orun sí dáadáa mọ̀ pé ọ̀nà àbáyọ ni pé ká negotiate, and enter máa bá negotiate is Alhaji Ahmed Tinubu. Ọ̀nà àbáyọ nìyẹn tó ṣe kí ọ̀nà tó máa sọ̀rọ̀ lásán ṣá o. Èyí lè máa sọ pé òun ṣàfẹ́ gbòmìnira, ọ̀rọ̀ tí ò kájọ ni.
àlàyé lásán ni. Kí ni àwa ń ṣe ń sìn á fọ̀mù body tó jẹ́ Yorùbá Regional Organization. That body, it should be before the region and after the region. Torí bá a ní region ẹ̀gàn lè ní ìjà wà láàrin Yorùbá ká máa jà. Oko ẹrú la wà ní Yorùbá gan ló jẹ́ slave master fún wa ń sìn. Wọ́n ti lówó tó yẹ pé tá a fẹ́ ṣe election lọ́la sìn ní Yorubaland. Gbogbo àtàwà níbi a lè win. Torí wọ́n lówó tó máa fi wọ́n ní fọ́ọ̀mù pé 50 million ni. Wọ́n ní application ṣe 30 million. Àwọn tó ti lówó ìjọba jìnnà náà lè ṣe competition láti win. So a gbọ́dọ̀ gba ọmọlúwàbí wa lọ́wọ́ àwọn Yorùbá tó wà ń bẹ̀ sí gan. Ìyẹn gan ní pàtàkì. So WRO is to fight as we are fighting now until we get Western region. Bàbá get Western region láàárọ̀ ọ̀la ìjà wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìrẹ́jẹ tó wà ní Western region. Ṣé kìí ṣe pé ẹ fi yẹn dẹ́rù bà wá báyìí? No. A gbọ́dọ̀ sòótọ́. A gbọ́dọ̀ ìjà ìrẹ́pọ̀ ló ń sọ yẹn. Òun náà ni àwọn tó wà mẹ́ẹ̀ tí wọ́n ní fẹ́ fi ìgbòlẹ̀. Tábà sọ ń sìn àwọn ọba yìí ló sọ ọjọ́ sí pé òkè láìpẹ́ pé a fẹ́ assembly mẹ́fà mọ́. Òfin wo lẹ fẹ́ ṣe ní Yorubaland tí parliament kan ò lè ṣe? Òfin wo lẹ fẹ́ ṣe tí Àwórì, Ìlàjẹ, Àkúrẹ́, Èkìtì tí ò ní bámu gbogbo alájọ́ ọmọlúwàbí? Ǹjẹ́ a fẹ́ parliament mẹ́fà? Owó tó yẹ ká fi ṣe títì, ká fi ṣe school, ká máa sanwó fún àwọn political people. Ṣé ẹ rò pé wọ́n kàn déédéé gbà lásán pé ká má ní assembly mẹ́fà? Àwọn tó ń bẹ̀ sí wọn ní fẹ́ filẹ̀, a gbọ́dọ̀ bá wọn jà, a gbọ́dọ̀ ṣàlàyé fún wọn pé kò pé wà. Owó tá ń wọlé kì í ṣe fún ẹ̀yin tẹ́ jẹ́ legislators nìkan ni. Àròwó ṣe títì, àròwó ṣe school, àròwó ṣe hospital, àròwó ṣe everything. Owó tó bá ń wọlé ń sìn tó wá pé 100 naira ní, a gbọ́dọ̀ rí 70 naira tó máa jẹ́ fún omi, fún education, fún health, fún road. Láìsí bẹ́ẹ̀ táwọn bá lọ́gbọ́n ṣe wà ń sìn náà tó wá ti wọlé aṣọ assembly wàá ra SUV, wàá wọ governor, wàá ní 10-20 commissioners, wàá ní special adviser, ẹ̀ kàn máa náwó lásán. Ìyẹn ò lè bọ́ sí. So region táwọn àgbà gan a gbọ́dọ̀ tún restructure ẹ̀ lọ́nà tí ó máa fi pé gbogbo mẹ̀kúnnù pátápátá. Kì í dẹ̀ ṣe nǹkan tó máa jẹ́ tea party ni pé ó yá ẹ lọ ṣe. A gbọ́dọ̀ fọ́gún wọn lójú. A gbọ́dọ̀ sọ fún wọn pé nǹkan tó ń ṣe ò dáa. Tọ́lọ́ bá kó sí wọn nú, wọ́n á mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. Bí wọ́n forí Yorùbá gbà pààrọ̀ ni. Ọlọ́run á bá kó sí wọn nú, bọ̀tá àníyé bá wọn sọ̀rọ̀. So kí ni bẹ́ẹ̀ tá a fẹ́ gbé ń sìn náà? A fẹ́ àti kọ dọ́kúmẹ̀ntì kan tí mo parí lé ní sìn náà. A kọ dọ́kúmẹ̀ntì yẹn, a fẹ́ fi ẹjọ́ Tinubu sun àwọn no-take persons Yorùbá. Pé ọmọ wa ní Tinubu ẹ bá wa bá sọ̀rọ̀, ẹ bá wa bẹ́ẹ̀, àbájá o. Ṣùgbọ́n tó bá wà ń bẹ̀ lọ́dún mẹ́rin tó kọjá ẹ tó bá lọ kúrò, tó bá ṣe nǹkan kan sí ọ̀rọ̀ Yorùbá, tá bá bọ́ sọ́wọ́ ẹ̀yà mìíràn, kó tó kàn wá tó at least 20 years. Tí ò bá fún wa ní region in the next 1 year, wọ́n bẹ̀rẹ̀ sí dán ìnádúrà position ní 2027 àti pọ̀ sóko ẹrú tí ó bẹ́tà kí n máa sọ rárá. Ó bẹ́tà. So a gbọ́dọ̀ bá Alhaji President Tinubu sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àgbọ̀n lẹ́lẹ̀ yìí fún parí abala tí wọ́n bá wa sọ yìí orí àsìkò ọ̀gá olùfẹ́ tó. Àdèmá
nǹkan tó wà nílẹ̀ ohun tó fa gbogbo ẹ̀ nìyẹn. A jẹ́ pé màá yọ bàbá tó ní iPhone yìí mo máa yọ yín kúrò níbí báyìí. Torí ọ̀gá ṣe fẹ́ ṣe. Hello. Ẹ yọ wọ́n dànù, ẹ yọ wọ́n. Wọ́n sì ń bí ibi míì náà wà, wọ́n kàn wá ń dàbí irú ni. Èmi máa yọ yín dànù. Má sọ̀rọ̀ ẹ má. So báyìí fẹ́ ṣe ní tọmọlúàbí náà ni ní lẹ́tà tá a fẹ́ kọ yẹn náà a máa kọ́kọ́ fi ránṣẹ́ sí àwọn tá a dárúkọ wọn, àwọn tó jẹ́ Christian leader Yorùbá, àwọn tó jẹ́ Muslim leader Yorùbá, àwọn tó jẹ́ notable leaders. A máa fìwé ránṣẹ́ sí wọn láti bí ọ̀sẹ̀ tó ń bọ̀ pé ẹjọ́ ẹ bá bẹ Tinubu ọmọ wa ni o. Nǹkan tí Yorùbá fẹ́ ní láti 1979 ni Yorùbá ti fẹ́ wọ́n restructure Nàìjíríà ká wá sí region tiwa. Àárọ̀ létí ní tìǹtìbí àwọn tó jẹ́ àgbààgbà Yorùbá a máa kọ̀wé sí wọn first pé kán bá wa bá sọ̀rọ̀. Nígbà tó bá yá o tí ò bá ṣe o a lè gbé dọ́kúmẹ̀ntì ẹ̀ jáde síta gbogbo ayé rí pé àwọn Yorùbá nílùú òyìnbó àti Nàìjíríà o a kọ̀wé sí àwọn notable leaders of Yorùbá o pé wọ́n bá Tinubu sọ̀rọ̀ o tọ́lọ́run bá jẹ́ kó gbọ́ àdúpẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ̀mí ẹ bá le bíi ti Fáráò tẹ́mi ẹ bá le bíi ti Herod gbogbo ayé á mọ̀ nígbà yẹn pé a lo ìwà ọmọlúwàbí láti bá sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan ò lè bọ́ sí fún wa káwa bá ṣe wà títí di 2-3 years time torí kò sí guarantee pé ó máa second term. Búrẹ̀ second term gan is a waste of time. So WRO has a mission to persuade, to plead with the one who is sitting on the throne now. God has put him there, whichever way we think. Tó bá jẹ́ Ọlọ́run á gbà ní kò ní sí bẹ́ẹ̀. A bá sọ̀rọ̀, a bẹ àwọn nǹkan tó bá sọ̀rọ̀. Ọlọ́run jẹ́ kó gbọ́. A máa plan sí pé ìjọba bá Western region ẹ̀ gan kí la ṣe fẹ́ ṣèjọba Western region. Torí ó ti pẹ́ àwọn concept bí ń sin wọn àmọ́ nǹkan tó ń jẹ́ Western region kò yé wọn. So a gbọ́dọ̀ tún ṣe new architectural plan kí la fẹ́ ṣe Western region now. Western region 1966 ó yàtọ̀ sí 2024. So iṣẹ́ wa láti ṣe ètò ká ṣe architectural design sílẹ̀ tó máa jẹ́ kí Western region take off in a very smooth way. Ó jẹ́ bí nǹkan tí mi lè sọ. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun bàbá wa, lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ní dààmú. Ibi ara pápá ibẹ̀ lábẹ́tu, ara ò ní ní yín nítorí pé títí di bá a ṣe ń sọ yìí mo lè fogún ẹ̀ gbáyà. Eléyìí yàtọ̀ sí pé ẹ kówó yín wá. A ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni di bá a ṣe ń sọ yìí. Gbogbo iṣẹ́ tí bàbá yìí ń ṣe tẹ́ ẹ̀ ń rí káàkiri bóyá wọ́n lọ sílé ìjọba, a pé lẹ́tà lọ sí Àbújá, a ṣe gbogbo ẹ̀. Kò sì sẹ́ni tó máa sọ pé kí WRO ó mọ́ rìn. Ìdí ni wípé n tí ó wà lọ́wọ́ wa n tó bá òfin mu ni. Kò lè sẹ́ni tán lè fi treason and felony kò sẹ́ni tán lè fi kàn. Tí ẹ̀yin náà bá rí pé ẹ ní ẹ̀bùn kan gẹ́gẹ́ bí ọ̀dọ́, n tí màá kàn sọ fún wa ni wípé nígbà míì ara lè máa ìwà ń wára, ara ń kan everybody. Oníkálùkù ló dẹ̀ entitle sí opinion ẹ̀. Fún àpẹẹrẹ bóyá kẹ́nìkan sọ pé bàbá Àròpọ̀re ó ti gbẹ̀bọ̀dè, ṣèbí ó sọ pé Yorùbá nation ni, opinion yín ni. But nínú odò ikùn bàbá Àròpọ̀re ó mọ nǹkan tóun ṣe, ó mọ̀ pé òun ò gbẹ̀bọ̀dè, wípé tọmọ Yorùbá lòun ń ṣe. Bàbá Àròpọ̀re fún ara ẹ̀ mọ̀ pé òun ò lè tẹ̀lé ènìyàn níbi tọ́jọ́ orí ara ẹ̀ dé yìí. A wà nínú ìpàdé kékeré kan láàárọ̀ yìí tá a sì ń sọ̀rọ̀ nǹkan tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Àwa fún ara wa la sọ pé òkè a máa mówó jáde, a ò béèrè owó for now. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wà ní ẹkùn tiyín, ẹ lè ṣe nǹkan kan níbi tí ẹ wà yìí gan. Ẹ lè copy link yẹn kẹ́ send ẹ̀ sẹ́lòmíì. Then
ìgbà ṣe tọ́ wa ni wípé wọn ò gbà ká máa béèrè ìbéèrè nígbà tá à ń dàgbà gbẹ́nu ẹ sọ́hùn àgbàlagbà ń sọ̀rọ̀ ó dá sí ṣùgbọ́n láyé ìsìn Gen Z ti yàtọ̀ and nílùú tèmi wà yìí àwọn ọmọ kékeré tàn àjọdún mẹ́rin á máa béèrè ó lè béèrè question láàárín ìṣẹ́jú kan kó béèrè question 6 wọ́n á dẹ̀ máa dá a lóhùn kí ló fà á ọmọ yẹn fẹ́ mọ̀ ni so nípa bẹ́ẹ̀ ńkọ́ téèyàn bá ní constructive question tí kì í ṣe antagonized questions tí kì í ṣe egocentric tí kì í ṣe self-centered question why not à á nawọ́ à á béèrè tẹ́ ẹ bá sì kọ́ nínú chat room tẹ́ ẹ béèrè with respect tí kì í ṣe pé kéèyàn kàn kọ orúkọ kan ẹlòmíì lè sọ pé òun ṣòkòtò àbí kẹlòmíì ó sọ pé òun pin báwo ni mo ṣe máa fẹ́ address ẹ as pin nígbà tí mo mọ̀ pé ọmọlúwàbí ni ẹ́ tó bá kọ ọkọ ẹ tó kọ ẹ jẹ́ ìtumọ̀ tó dẹ̀ béèrè lọ́nà tó fi yangàn má béèrè náà má béèrè ìbéèrè dáadáa ààrẹ ni tó ti pè mí tó ti kọ́kọ́ bú mi lọ mo wá béèrè mo wá sọ pé ǹjẹ́ ẹ ti ka document tí Dr. Papòǹdà tó ń ṣe jáde ó lóun ò tí ká jáde ó lóun ní time mo ní ṣé o ti rí bẹ́ẹ̀ ẹ ní sùúrù ẹ máa wá time without no time ni ẹ gbìyànjú kẹ́ ẹ kà á ẹ wá lè béèrè ìbéèrè ńbẹ̀ bọ̀ bàbá rò pọ̀ rí ibi tá à ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ adé respect yín gan ẹ wò ẹ fi respect yẹn kì í sápò ẹ gbàgbé respect báyìí in tó ń ṣẹlẹ̀ ni wípé àwọn bàbá ńlá wa agree síbì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ so tá a bá kọ́kọ́ débẹ̀ náà ọwọ́ ọmọdé ò tẹ̀kú idà ó fẹ́ béèrè ikú tó pa bàbá ẹ̀ ọ̀nà wo ló fẹ́ fi bá béèrè ẹ jẹ́ ká gbọ́ gbogbo àlàyé tó wà ńlẹ̀ ní ìsìn so ara ifá la ti rí fàlí ẹ jẹ́ kí a send message jáde ẹ má jẹ́ kí ẹ̀tanú wọbẹ̀ ṣé ẹ mọ̀ wípé ibi tó ní kálukú gbà òun ló yàtọ̀ ṣùgbọ́n orin kan náà òun là ń kọ ẹ gbọ́ àlàyé mo sọ bàbá Fápòǹdà fìdí ẹ̀ múlẹ̀ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe pé torí mo ti jẹ́ wòlíì ipe Ọlọ́run ló lẹ̀ mí mo dẹ̀ máa ń gbàdúrà fún gbogbo ìgbà even gan kó tó wọlé táwọn kan sọ pé wọ́n á pa ó lè kú mo ní kò ní kú ikú kankan kò lè kú kò dẹ̀ ní kú gan lágbára lọ́wọ́ Olódùmarè nítorí pé Ọlọ́run ránṣẹ́ iṣẹ́ tọ́lọ́run dẹ̀ rán ni wípé kó dá wa padà òṣàbò lè gbèmí ṣe mí bó ti bá mi Hope 93 kí ló nítumọ̀ sí ṣùgbọ́n tó bá èèmù second time àbámọ̀ tó gbẹ̀yìn ọ̀rọ̀ nípa bàbá wa Ọbásanjọ́ àbámọ̀ tó gbẹ̀yìn ọ̀rọ̀ nípa Goodluck Jonathan òun náà wà ńbẹ̀ o so mo bẹ̀ wá lágbára lọ́wọ́ Ọlọ́run àwọn wo la rò wípé ó wà nídìí ọ̀rọ̀ yìí ṣé ẹ rò wípé bóyá. ọ̀gbẹ́ni dúró jẹ́ kí n gba ẹdùn lọ́wọ́ ẹ gègé. all right sir mo tiẹ̀ fẹ́ fi nǹkan kan hàn wá ní ká tó wá bọ́ sọ́dọ̀ yín all right but go ahead. ní sùúrù ọ̀gbẹ́ni. go ahead. You have to understand this is a general open house meeting. Bẹ́ẹ̀ni. Mọ́gàjí nawọ́ sókè onìkan mo rí tó nawọ́. Bẹ́ẹ̀ ni mo nawọ́. ok bàbá Mọ́gàjí ọwọ́ yín wà lókè ṣé fídíò yín lè open sir ṣé fídíò yín lè open. Mi ò lè má jẹ́ ìṣe open video. ok má wọrí ọ̀rọ̀ tó fẹ́ sọ is in response to what I heard from Dr. Papòǹdà. Okay. When I read the document that was posted on the steering committee platform and the infusion of religious leaders and every other stakeholder to one see, my impression was this was going to be a ready for the press publication that is going to be general. But what I'm now hearing from Dr. Papòǹdà is that selected leaders, church leaders, Islamic leaders, and all that are going to be privately reached and given these copies to see how they will be able to try and influence the president. But I need to say this. Because in Baso, I'm guilty of non-disclosure. Tinubu kọ́ lẹni tẹ́ fẹ́ rán àwọn èèyàn sí o bóyá ẹlòmíì ni Tinubu kọ́ nǹkan tí mo mọ̀ ni odidi Ọọ̀ni ọ̀sẹ̀ kan ló lò l'Ábùjá ẹnìkan péré tó ráyè rí òun ni Gbajabiamila kò rí Tinubu nǹkan tó tún wá wà níbẹ̀ ni pé ẹ má gbàgbé pé Tinubu yìí for the past 25 years iron hand òun ló fi mú Lagos State and it is so evident
in the speech he gave today that he's not that kind of person that is ready to do any concession. No conciliate, no dimension to even show that a servant of the people is ready to assuage to the feelings of the people. And that is the typical Tinubu, who has even become president. And his antecedents do not show somebody that can be easily persuaded. And I will give you another example. About 3-4 years ago, tàbí kó jù bẹ́ẹ̀ lọ, Bàbá Adébóyè ó ránṣẹ́ sí Gani Adams torí wọ́n mọra wọn dáadáa. Ó ní kó jọ, ó ní kó bá wọn wá àwọn leaders kan nílẹ̀ Yorùbá. I'm sure Dr. Fagbon has heard this story before. Pípò òun fẹ́ bá wọn ní gbólóhùn. So ààrẹ ní Mọ́gàjí bá mi wá àwọn èèyàn tó lọ sọ́dọ̀ bàbá Adébóyè. So mo pe ọ̀rẹ́ mi Gani Káyọ̀dé Balógun, the Ọ̀tún Akọgun of Yoruba Land. Mo pe Ṣẹ́gun Sanni, who just retired from the bank as an ED, but a strong member of Afẹ́nifẹ́re. Mo pe lọ́ọ̀yà kan náà tó gbóná dáadáa, tó tún wá jẹ́ the publicity secretary of OPC. Mo mọ̀ díẹ̀ ni mo fi pe àwọn yẹn. Nígbà tí wọ́n lọ fẹjọ́ mi sùn bàbá Adébánjọ pé ó ṣe pé àwọn míì mo ní mo mọ̀ tí bàbá Adébóyè fẹ́ sọ. Nígbà tí a sì débẹ̀, he proved me right. Nǹkan tí bàbá ń sọ ni pé ọmọ tèmi Ọ̀ṣínbàjò wọ́n ń fìtìná tí ẹ o. Mo fẹ́ kẹ́yin Yorùbá kẹ́ ẹ bá ń dìde kẹ́ ẹ bá mi gbà á lẹ̀. Mo dẹ̀ sọ́njọ́ náà lọ́hùn. Bàbá ẹ̀yin wà lára wọn tó ti àwọn èèyàn sí Buhari. Ọmọ yín ló wà ń bẹ̀ sí lè bá Buhari fúnra ẹ̀ sọ̀rọ̀ ní tẹ́lifí wá nídìí àwa. Àbí bò ní ìbò wá sí church yín ṣèpò kúnlẹ̀ àbí òde ẹ̀kúnlẹ̀. Ṣé bẹ́ẹ̀ ẹ̀yin náà wà náà tó ṣàtìpó fún? Ó ní kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ní tó mú bàbá Adébóyè tó fi ń wárú àwọn kan tí ó sọ̀rọ̀ tí ó defend pé nǹkan kan gbọ́dọ̀ ṣe Ọ̀ṣínbàjò gbogbo Yorùbá máa dìde o tí ò lè ṣe fúnra ẹ̀. Òun náà ni òfin lè jẹ́ kó lọ bá Tinubu nísìnyí o. I'm saying this because I should know. Mi ì lè mọ bí wọ́n ṣe ń fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Tẹ́lẹ̀ fẹ́ pè kókó lọ bá yín sọ. Ta ni? Bẹ́ẹ̀ bá tiẹ̀ sọ pé ẹ̀wọ̀n àwọn èèyàn. Níjọ́ kan mo sọ story yìí náà láìpẹ́ yìí. Àwọn kan kóra wọn jọ, big men and young men and very very vocal men tí yẹ pé wọn bẹ̀rù ẹnìkan kan wọ́n lọ bá bàbá Àkàndé pé ẹjẹ́ lọ bá Tinubu. That was 2015 pé ó ti gba gbogbo ilẹ̀ Yorùbá báyìí ṣùgbọ́n kẹ́kẹ́ wá fi àwọn nǹkan bíi electricity, railway, gbogbo ẹ̀ á fi kún iṣẹ́ ọwọ́ rẹ̀ kí wọ́n náà dẹ̀ dàbí àwọn Awólọ́wọ̀. Bàbá Àkàndé ló yá ń bẹ̀ nígbà tó dé bẹ̀ ńkọ́ wákàtí kan Yínká lọ bá Yínká òdùbọ̀ fún ọlọ́wọ́ tó lọ bá bàbá Àkàndé pé bàbá let's discuss what we came here for. Bàbá Àkàndé ní kí la bá wà. Nínú àwọn tó wà ń bẹ̀ lónìí, Tọ́lá Mobúlúrìn, who is now chairman of FCMB, ó wà ń bẹ̀. Jimmy Agbádé, ó wà ń bẹ̀. Mo dẹ̀ mention ní ẹ̀gan pé Professor Gbádé Gẹṣin tó jọ́rẹ̀ẹ́ àwọn kan lórí platform òun náà wà ń bẹ̀. Tinubu dààmú kúrò ń bẹ̀ ni, kò tí di president ńgbà náà. So èmi wá gba ìmọ̀ràn, máa gba gbogbo wa ní ìmọ̀ràn dáadáa pé ọ̀nà yẹn ìṣọ̀nà o. Níta kọ́ yẹn kí Dr. Fakunda ó wá bá ṣe gbé sínú newspaper kí yẹn lọ bẹ́ẹ̀, ìyẹn ìkan. Ìkejì tí mo fẹ́ sọ ni pé iṣẹ́ àti jẹ́ ká gba agbára kì í ṣe pé ká lọ sọ́dọ̀ àwọn gómìnà ká gbàgbára. Kì í ṣe pé ká lọ sọ́dọ̀ àwọn legislators either state or federal ká gbàgbára. Ibi tágbára wà ó ní nǹkan t'Awólọ́wọ̀ ṣe ní 1959. Ó mọ̀ pé gbogbo ìgbèríko àwọn èèyàn ò débẹ̀. Ibẹ̀ sì lágbára wà. Àwọn tó wà nílùú, just like Akpabio sọ, you can go on protesting, who won eating. Àwọn tó wà nílùú wọn jẹun. Àwọn tó wà nígbèríko l'Awólọ́wọ̀ lọ bá. Let us go to the grassroots. Let us start this campaign, this movement from the grassroots. Let us take our story to the people who understand what is going on. And all of this that I'm talking about has just been showcased
by those who protested or who are still protested. Ẹ̀kan náà wà tó wà níbi ọba mi sọ pé èmi náà mi support the protest mo sì ní nǹkan tó máa help wa pẹ̀lú ọ̀rọ̀ wa ni bóyá ó ti wá ń yí ẹni tí mo sọ fún sìn. The only way we can get a certain assurance that what we are doing will make meaning is to go to the very people we want to liberate. If we are not going to do that, then we will have missed that important point. Àwọn yẹn gan la máa wá fọ̀rọ̀ sí lẹ́nu. Àwọn yẹn la máa jẹ́ kí wọ́n mọ nǹkan tá a fẹ́ ṣe. Àwọn èèyàn mélòó gan ló máa wó lọ́wọ́. Wọ́n ní ọba kan jẹ tí ò mọ Joseph mọ́. Èèyàn mélòó ló mọ nǹkan táwọn lọ́wọ́ ṣe. We have to constantly remind the people at the grassroots, and we have them. The only thing is let us develop that strategy to go to them and tell them what we aim to achieve. And then we can start that movement from there and then take it to anywhere. But on the Tinubu matter, let this one fly. Let it go. As some of us are doing that, Dr. Fakuna is doing, let's continue with the dialogue. And there's something I cannot say here that I will have to talk to Dr. Fakuna tonight or tomorrow, and that will form even part of what we are going to do. Ìyẹn ni mo ní láti sọ fún gbogbo wa. Ẹ ṣé mo dúpẹ́ o. Thank you, sir. Thank you very much. Àwọn bíi mẹ́rin ló náwó. Bẹ́ẹ̀ni. And Felix Oni. Bẹ́ẹ̀ni, àwọn ló kàn. Lẹ́yìn náà kí bàbá wa Ọláfímíhàn kó máa múra. Ẹ káalẹ́ bàbá. Ẹ káalẹ́ o. Hello? Yes. Ẹ gbóhùn sókè. Okay. Màá make it very brief pẹ̀lú ọ̀rọ̀ àwọn leaders religious organization tí a ti include tí Dr. Fakunda ti include. So ìyẹn really encourage me gan to contribute to this discussion. Àwọn avenue yẹn wà tí ó dàbí pé àti ìmọ̀ utilize in all this movement. But the way tí mo fẹ́ suggest ni pé tá a bá lè try láti reach wọn ká tiẹ̀ find a way of bringing those leaders together. Mo support nǹkan tí Mr. Abie Magaji sọ because mi rò pé àwọn bàbá yẹn lè ṣe much on their own. But tá a bá tiẹ̀ lè rí avenue tá a lè bring wọn together ká tiẹ̀ ní opportunity láti ní discussion pẹ̀lú wọn on the benefit of regional government. Kí àwọn leaders wá present material ká lè carry wọn along. Irú bàbá Adébóyè náà mọ̀ pé a ti gbọ́ tí wọ́n ti sọ pé it's either we restructure or we separate, something like that. But àwọn leaders yẹn ká wọ́ the strategic leader lè compile name wọn àwọn tó ní influence tó dáhùn èèyàn wá respect wọn. Ìyẹn náà ló máa lead wa sí mass mobilization tá a ti sọ mass movement. But ká tiẹ̀ kọ́kọ́ pè wọ́n ná ká tiẹ̀ bá wọn sọ̀rọ̀ a tún máa lo ọ̀rọ̀ Ọlọ́run a tún máa try láti bring the scriptures into it. And tá a bá dẹ̀ tún wá bá wọn sọ̀rọ̀ a lè set up committee gan tá a máa package bá a ṣe máa bá wọn sọ̀rọ̀ in a way tó jẹ́ pé a mọ̀ pé a lot of them are religiously inclined. A máa jẹ́ ká mọ àwọn religious support foundation fundamental tó support this type of movement. Irú problem tá a ní wọ́n ti sọ díẹ̀ nínú write up yẹn o bẹ́ẹ̀ a máa ní láti go deep. So irú àwọn bàbá wọn yẹn bí wọn bá tiẹ̀ lè wá wọ́n lè send the delegate tá a represent ministry wọn ṣùgbọ́n a lè bẹ̀ wọ́n pé kàn tiẹ̀ listing sí wa ká tiẹ̀ jọ discuss ìṣòro tó face orílẹ̀-èdè wa. And another thing tó dẹ̀ tó lè wà nínú discussion yẹn tó lè include pé ó ṣe pé benefit Yorùbá nìkan torí sẹ́mọ̀ pé àwọn bàbá yẹn náà as a leaders of ministry wọ́n ti wà a bit challenge because of Yibo Hausa tó wà ní ministry wọn. So ìwọ̀nba ni wọ́n lè sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá leader. Wọ́n á fẹ́ máa present that picture of pé àwọn ò wà tribalized or whatsoever. So communication yẹn máa wà very clear pé n tó lè save Nigeria ni whether Yibo or Yorùbá or Ìjọ. So that is very important tí mo fẹ́ kàn mention. Pé tá a bá kàn mention orúkọ wọn báyìí pẹ̀lú nǹkan tí Chief Magaji dẹ̀ sọ yẹn náà that is very clear. Mass mobilization ló lè solve problem irú nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí. Láìsí yẹn kò sí bẹ́ẹ̀ tá a ní láti produce àbí prepare ground for that mobilization. Ọlọ́run á ràn wá lọ́wọ́ tó ẹ ṣe gan. Thank you. Ẹ jọ̀ọ́ torí àwọn tó tún náwó. Organization yìí ò tí ì ju oṣù kan lẹ̀ o. And try
yẹ pé bóyá àmọ́ nǹkan tá a máa ṣe ṣùgbọ́n most of what we are pushing out may not necessarily be pé ó máa yield kìíní lẹ́ni tá a kọ́ sí lọ́la. It's an information piece for everybody. Gbogbo wa ló mọ̀ pé mass movement ni láyé máa pọ́tẹ́ àwọn kan ló máa ṣagbátẹrù ẹ̀ tọ́kọ́ máa bẹ̀rẹ̀ tọ́ máa fẹsẹ̀ lé and it's ongoing. So ojoojúmọ́ ni mò ń fi yé wa wípé nǹkan tá a dáwọ́ lé yìí ẹ má jẹ́ kójú kán wa ju bó ṣe yẹ lọ nítorí pé ìkọ̀ọ̀kan là ń gbẹ́sẹ̀ ní èkó bó Yorùbá ṣe ń sọ. We need to even from those of you who are talking, you need to tell the next person. Mọ̀ pé bóyá torí pé èmi jẹ́ ọjọ́ ìsinmi la fi meeting sí làwọn èèyàn fi ṣe torí Yorubaland ṣe ó ti di pé kí a whole day la fi ń dúró ní church. Àwọn tó bá máa lọ church àwọn mùsùlùmí gan ti ń lọ àsàlátù ní Sunday. Religion yẹn ti ṣe bóyá next time we will put it on Saturday again. But nǹkan tá a pè yín wá fún today is to let you know, number one, kí ni regional government yìí kí ló lè bí in view of the protest tó jẹ́ pé only a few people la gbọ́ lẹ́nu ẹ̀ pé restructuring àbí afẹ́ nǹkan míì àwọn yòókù nǹkan míì náà sọ eléyìí ṣe wá láàánú torí pé this is the path not taken. Adẹ̀fẹ́ kí gbogbo èèyàn ó mọ̀ ẹ̀yin tẹ́ bá wá bí lẹ́nìí we want to talk about the need to have it. Then tá bá ti ní tán we will now start to talk about how to build a mass movement. Kì í ṣe pé kákan máa wá sọ̀rọ̀ ń bí nìkan enlightenment lélẹ̀ yẹ kó jẹ́. Mr. Ajidaun Abraham, you are next, please. Briefly, ẹjẹ́ brief. Thank you, sir. Thank you so much, sir. I'm so honored and privileged to be among our leaders here. My name is Ajidaun Abraham, and I can say that I am even the youngest here. So it's an opportunity to be with my daddies and my mommies here. Lójú ti tèmi, gẹ́gẹ́ bí nǹkan tí dáàdì wa dáàdì pápọ̀ dáàdì wa mọ́gbà jẹ́. They are very good and vital issues, and with the vital point that we cannot, we must look into. One, before we can say that we want to embark on this movement, the first thing we need to do is dialogue. We need to consult our leaders, evidence is a solid, àwọn prominent leaders wà ní láti pè wọ́n sí round table discussions. Àwọn kan tá mọ̀ pé they are àwọn gbòógì nílẹ̀ Yorùbá. We need to call them into round table discussion and tell them the reasons why we need this Yoruba this Western region. We need to let them know and add them more. And I don't know what àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn other socio-cultural groups we need to co-opt them because gẹ́gẹ́ bí ẹ̀yin dáadé mi gẹ́gẹ́ tí máa ń pa lówe ẹni àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà àjòjì ọwọ́ kan báyìí ò pẹ́ lòdò rí. We need to co-opt all other organizations. We need to do this in mass. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Dádì Mọ́gàjí sọ lẹ́ẹ̀kan pé to get access to Tinubu likely given irú bàbá wa ààrẹ ìyẹn Tinubu wọ́n ní àwọn mínísítà tó jẹ́ ọmọ Yorùbá àwọn directors àwọn tó ń head agencies tó yẹ pé they are Yorùbás tó yẹ pé àwa náà dẹ̀ mọ̀ ní súnmọ́ wọn àwọn yẹn we can well call them into the meeting. Not that we want to plan a coup against the president. We need to tell them as well because if we want to achieve this, we must encourage consultation and dialogue. Ẹ ṣé sà. So that's my own point of view, sir. Thank you, sir. Ẹ ṣeun. Àwa tá a bá fẹ́ béèrè ìbéèrè ẹ jẹ́ ká máa make a brief. Ẹni tó kàn báyìí ni Dípọ̀ Akínṣíkù sà. No. Mr.
Ọláfimíhàn, sorry, ẹ ṣeun sà. Ẹ ṣé mo dúpẹ́ o ẹ̀yin bàbá wa bí ìbéèrè mi ni pé kí ló àwọn ẹgbẹ́ tá a tún ṣẹ̀ṣẹ̀ gbé kalẹ̀ èyí tá a ti ṣe for the past 2 years 3 years níbo la forí ẹ̀ tì sí níbo làwọn yẹn wà. Bàbá yẹn wà níbẹ̀ for almost 3 years. Ìyá ti ẹ̀ béèrè wọn mú bàbá bá ń jì. A ò béèrè wọn mọ́ ìyí láti sọ pé a tún gbé kalẹ̀. Ṣé question yín nìyẹn? Ẹ jẹ́ kí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé rí nǹkan tí bàbá Mọ́gàjí ti sọ yẹn orí ọ̀rọ̀ ni wọ́n ti sọ yẹn ẹ ò lè rí máà ní bá tọ̀. That has been the pattern of Yoruba leaders. Ìgbà tí Ṣefáwò wà láyé bàbá Bánjí bá sọ̀rọ̀ títí kò gbọ́ náà. Kò sẹ́ni tí ò bá bàbá Áwò sọ̀rọ̀ kò gbọ́. Nígbà tó bá sọ pé wà mẹ́ta ló fẹ́ bá sọ̀rọ̀. Kò sẹ́ni tó lè lọ bá sọ pé ṣé ẹ rò pé Tinubu fẹ́ yàtọ̀? Tinubu ò lè yàtọ̀. Àwọn Abdulsalam àti Babangida àwọn ni chief adviser yìí. Àwọn tó jẹ́ pé àwọn làgbásùrì wa àwọn ni chief adviser. Bàbá Mọ́gàjí yẹn Ọlọ́run ò ní pa làákàyè wọn rẹ́ àti òtítọ́ ẹ̀mí òtítọ́ tọ́lọ́run fi sí wọn lọ́kàn. And again awareness ta ní ojú ọ̀nà lágbára the power is from the spirit kì í ṣe inú ọ́fíìsì ibìkan. So mobilization yẹn awareness láti create awareness. Ìgbà kan wà ń sọ pé ẹnìkan kó ìkí mú ẹni ó mú Fẹ́mi kó kà wá pé a fẹ́ ṣe rédíò kan gbà kan wọ́n gba 10 million during the COVID period yẹn wọ́n ní 10 million wọ́n ní 30 million bí 10 million ṣe lọ nìyí àti 10 million o àti kò ṣe 10 million o kò sí kankan tí a tún dá sí yẹn mọ́ 31 million lọ ní ká ṣe ń gbà yẹn pé we need a radio tó jẹ́ pé wọ́n máa fi create awareness tó máa gbà yàn síbẹ̀ tó a máa ní ọ́fíìsì níbẹ̀ ni tó yẹ pé all the Yorùbá 159 local government tó yẹ pé Yorùbá territory wọ́n máa rí awareness yẹn kò wọ́n ní mọ̀bí tí rédíò wọn ní mọ̀bí táwọn ọ̀hún ti ń sọ̀rọ̀ wá àwọn ọmọ Yorùbá tó mọ̀ ọ̀rọ̀ sọ dáadáa tó máa create awareness yẹn. Bàbá Dr. Aliu ó sọ̀rọ̀ ojú ọ̀nà lágbára ti wá ẹ̀ lè kọ́ lẹ́tẹ̀ kó sí Yorùbá kó sí leader kan tẹ̀ máa lọ bá nílẹ̀ Yorùbá tó máa dá yín lóhùn. Dr. David ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ẹ́dẹ̀kílẹ̀ ṣe pé Victor Taiwo gbogbo ọgbà tó ń sáré káàkiri òun lọ bá jẹ̀mbẹ̀ wọ́n òun lọ bá kìnìkan òun lọ bá ìbọn òun lọ bá bàbá Bọ́láàgì kó wá ṣe gbágbé náà níbo ló jálẹ̀ sí frustration ló jálẹ̀ sí ó lọ jókòó sílé ni. That has been the history of Yoruba leader. Yoruba leader are not for Yoruba, they are for themselves. Mo sọ fún bàbá tó wà ní UK mi pé Tinubu tó lọ síbẹ̀ láti lọ gba ultimate power gbogbo nǹkan tó kó sọ́wọ́ lẹ́kọ̀ọ́ láti fi sí ilé ẹ̀ ni. He doesn't go there for Yoruba. Ìyẹn ò dẹ̀ ṣe kò ṣe ìyẹn ò ṣe negotiate. Ó ní bàbá Mọ́gàjí ló ń sọ yìí. Bó ṣe rí gan ló ṣe ń sọ yẹn. Ọbásanjọ́ wà bẹ́ẹ̀ kí ni jẹ́ ọmọ Yorùbá lè lọ bá. Bá a ṣe máa create awareness through the media. And then again, the local government, 159 local government tó jẹ́ ti Yorùbá, gbogbo yẹn tí a ti jẹ àtìyá máa bàjẹ́ bó bá a ṣe máa ní signboard. Ẹ mọ̀ pé Yorùbá yìí, the strong Yorùbá movement nígbà yẹn, òun ló fọ́ọ̀sì ọwọ́ Fúlàní náà ló fọ́ọ̀sì ọwọ́ Buhari tó fi gbé fún Tinubu yìí. Ṣé bí wọ́n dẹ̀ ti dẹ̀yìn kọ́ wá? Gbogbo ariwo tí olóyè Chief Igboho ń pariwo nígbà yẹn tó gbogbo iṣẹ́ tí Chief Igboho ṣe bí ó gbé Wọlé Ṣóyínká ó kọ́wọ́ sápò Wọlé Ṣóyínká ó lọ bá wọn take picture ní Benin ó lọ bá bàbá yẹn wọ́n lo bàbá yẹn take picture wọ́n send ẹ̀ sí Daily newspaper ní gbogbo Nàìjíríà ẹ̀rù ń bà wọ́n gbogbo àwọn die hard Fúlàní wọ́n ń ṣe gbogbo ẹ̀ ṣe bí ó lò yẹn as a propaganda láti fi pọ̀ sí ọwọ́ Buhari. Bàbá wa ṣé wọ́n lè fún yín lésì báyìí torí àwọn tó náwó. Ẹ bá jẹ́ ká gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí o. WRO tàwa a ní kẹ́nìkọ̀ọ̀kan má ṣe tiẹ̀ ibi tó yé wa mọ́ là ń sọ. Tẹ́ bá lísìn sí nǹkan tí mo sọ tẹ́lẹ̀ àti tí Dr. Fakunda sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí láti fẹnu bà bẹ́ẹ̀ a kàn sọ bí ẹ ṣe sọ ni. Number one, regional government yìí la fi wọ independence kí n tó rán yín létí.
ó lọ síwájú Aso Rock lẹ́ni tó bẹ̀ sí sọ pé regional government ló ń wá kò sẹ́ni tó máa mú ẹ̀ sí. It's a tool to galvanize our people. Wípé nǹkan tá a jọ agree, the last agreement that every segment of Nigeria had was on regional government. Àwọn sójà ló dá gbogbo ẹ̀rú tí gbogbo yín wá ń bí ìrìlẹ̀ irọ́ dẹ̀ ní ẹjẹ́ àpàdà. Kò sẹ́ni tó máa mú ní àsọ̀rọ̀ ní last week ní the last meeting. Ó ní Abuja ní Fábọ̀ǹdà ń gbé kò sẹ́ni tó lọ kò sẹ́ni tó tiẹ̀ kí gan débi tó ti ń béèrè pé kí ló ń sọ. Ẹ̀sà bàbá yìí ló kẹ́ yẹ kí n sọ̀rọ̀ kan. Ṣé ẹ rí má dàárọ̀ ọ̀gbọ́n mi lẹ́nu my friend. Kí ló mo ń sọ̀rọ̀ lọ́wọ́ ó ní kí n jẹ́ kó sọ̀rọ̀ kan. Ṣé wàá jẹ́ kí n parí nǹkan tí mo sọ? I don't like that. All right. Now, mo ní Fábọ̀ǹdà he lives in Abuja. Wọn ò lọ gbógun tì í. Ṣé and Dr. Fábọ̀ǹdà said earlier on, look, Yorùbá máa ń yọ̀gùn jà ni. Àní kankan. Àní anything tá fẹ́ fi confront àwọn wọn. Look, the Nigerian state, and I keep saying it, won't project the power all the way to Sierra Leone. Now, compare with a major superpower, Russia. Ẹni tó wà ń bọ́dà àwọn náà ti ń bájà ìjà yẹn ti kọjá ọdún kan sí. So ẹ má jẹ́ ká fúnra ẹni tí ò bá tẹ́ lọ́rùn star kì í ṣe dídán. We want to be able to explain to all of you ipe wá eléyìí tí Yorùbá ń láti agree. Ó ti tọ́dún bíi mélòó kan tí mo ti ń sọ wípé ìjọ tẹnu wá bá ti kò ta ní plurality. Plurality is 50% plus 1. Tá a bá ti sọ pé ibi tá a ń lọ nìyí, ìjọ ẹ̀ ni gbogbo ẹ̀ máa ṣe é ṣe. And with this new one, tí ò mẹ́jọ wá tí a sọ pé a fẹ́ secede, la fẹ́ ṣe yìí, la fẹ́ gbógun jàlú. Yorùbá, with people, mo ráwọn tó ń pè mí from all over, wípé wípé ilé báyìí ó ṣe é fọwọ́ sí. Pé kí gbogbo wa fi ẹnu síbì kan. Ẹ wò mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, but that's my answer to that. Àròpọ̀ eré olóòfẹ́ fi nǹkan kan kun jọ. Mo ní bóyá Dr. Fábọ̀ǹdà ní response sí bàbá yẹn ká tó pé bàbá wa Dépò Akínṣíkù. Ní sùúrù jẹ́ kéèyàn kan moderate kìíní. It's not a show meeting la pé. I keep saying that ẹ jẹ́ kí a máa mú bí meeting. A ti sọ pé tí n bá sọ̀rọ̀ tán Dr. Fábọ̀ǹdà sọ̀rọ̀ Mọ́gàjí sọ̀rọ̀ á jẹ́ káwọn yòókù air opinion wọn. That's where we are. Mr. Akínṣíkù. Ẹ ṣé o, ẹ kú kalẹ̀. Mi ò ní repeat gbogbo nǹkan tí àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú ti sọ. Lóòótọ́ ni pé when you are involved in this type of organization, you want to reach out to everybody. Most people may turn you down. Some people may say we don't want to be part of it. Some people may reject you. But ìyẹn ò dá àwọn dúró láti reach out to them. The only thing tó ń bother me nípa the organization, it appears when you go to the platform, it's centered more on what we are going to do when we get the Western region. We are not focusing on how to build it. For example, the first meeting the steering committee, if my memory serves me right, we were even talking about having an offices for mobilization, talking about staffing is up, talking about reaching out to even there are some members of National Assembly, this country, this is where things are not going. We have to develop a way to reach out to them. It bothers me a lot that láti gbà tá a ti ń ṣe meeting kò sẹ́ni tó ever sọ̀rọ̀ wípé ìgbà wo la máa bẹ̀rẹ̀ sí ní levy ara wa, because you cannot push any agenda without money. Don't let us deceive ourselves. When we were talking at that time, have any offices, have any gbogbo ẹ̀, have any publication to involve the mass of the people, it requires finance. But we've never talked about that. All the discussion on the platform is about what will happen after we obtain it.
when actually we are not working towards setting up this vital organization. Enisi, Dr. Fakonda put up this thing, advertorial in 3 newspapers. As far as I'm concerned, advertorial, you got to pay. Ọlọ́run ló mọ iye tí each newspaper àwọn máa charge sí for a page. Bóyá 2 million, bóyá 1.5 million. Then you are talking about maybe 4-5 million. Where is the money coming from? Unless some people have promised outside of this organization that they are going to pay for it. And maybe I'm not putting Dr. Fakunda on the spot. Maybe he needs to briefly enlighten us on that. Are there any assurance of people that is going to fund this advertorial, which is good? We want to educate the people. So I'm not putting you on the spot, but it is high time that we start to address this thing. How are we going to fund this organization? It's necessary for what we want to do to push it. For example, if Dr. Fakunda decided to go and meet somebody in Ibadan, is he going to use his own money? If we have a general secretary that is in Ibadan, as I understand it, he wants to start going to people, using all these things, is he going to be spending his own money? We have to address this. We cannot run away from it. In Yellow Show, we are serious. Don't you pay everybody writing all this flowery thing on the platform as if we've already been able to get this Western region that we are fighting for. Let us consider that it is time we discuss finance. All right, Professor Dubelo. Thank you. Dr. Fakoda, briefly, do you have a response? The response I appreciate the comment, and would like to move like with jet speed. But I'm aware Babajiloge is trying to register the organization in the United States. We are not succeeded with registering in Nigeria because they are asking, they rejected 2 names that I proposed. How about the Lulu Kota open account? The Google now. Accountability problem. So we are it's good to be cautious. But what I now said today, since the Abatura is ready now, and when you like the content of the message, what I already gave assignment to member, ever find a loaning number of register Abatura 3 papers. Tabana cost to. I will now put forward to member. Talo first and Tribune directly. Talo first and Point directly. Talo first and water paper. And they want to continue like that in a short time, but in a few time ahead, we will raise money. But I'm really reluctant to start putting money forward. But it's important. But I agree with you. Hold it, both of you. I agree. So let me have a means, an account that can be audited, that can be checked before we start receiving money. Yes. This is what now I'm going to say this openly. We did something. I remember I told you we did something like this just a few months before. What we did was to have a member set up in his name an account. And every money going there are documented, and everything is given us. And the secretary will document all the payment until it can be done. Look, I know what you are running away from. But don't forget about that. Toba will caliber on to one organization. They are not they are not the lowest common denominators. These are people who have been in places. We may have to go that route first because it's not going to happen as quickly as people want. We need to take advantage of that. Please take that. We'll talk after the meeting on what we are going to do. We set up one and we'll monitor it. Believe me, honestly, I know. Looking besides, every expedition now, when you pay for website, you pay for this, it's recently. Feki,
For instance, those adversarial, let me also say, they got on coin. There is a the people are misconstruing it. People are coming saying yes, and no. The reason we want to publish it in the newspaper is to document. We let the people know so that we can refer to it in the nearest future. True. Money. Look, people don't let us look at the big picture. Thinking about the I'm a reference in Tribune, job by Belagbesi, a copy any. And he too will react to it. Him and blackmail me. Look, and the other thing, judge you never can say any no. Look at, I will even give Jonathan. Jonathan ló mọ̀ nípa through federalism àbí restructuring. But ìgbà tó kù bí 6 months kí kàn ṣe election gbà yẹn tó wá ìbò south. He set up kí náà ti ń pè constitutional conference of the confab. So people can change. See, Christian, J.B. Paul will change on the way to Damascus. So, jẹ́ ká fi ìyẹn lẹ̀, Mr. Adishiku, ẹ lè gbọ́wọ́ lẹ̀ sí you have talked. Now, Bola Adedoja, no, Ladoja. Sorry, Bola Adedoja was our news editor in Daily Times in the 70s. He was a great man. He was a great man. Very I said Ladoja, Bola Ladoja, oh yeah. Sir. Yes, how are you? Ma, thank you, sir. Gbogbo lé láti darapọ̀ mọ́ àkójọpọ̀ yìí. Mo dẹ̀ ti wá irú opportunity bí eléyìí for a very long time. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú sí mi, ìbéèrè mi, á fẹ́ dàbí ìbéèrè, á fẹ́ dàbí suggestion. Now, number one, sir. Nígbà táwọn dádì wa, Dr. Fakonda, I think nínú kìíní tí wọ́n kọ jáde. Nípa region yẹn, wọ́n ní ó dàbí ẹni pé the 6th state of Yoruba now, wọ́n máa dá wa padà sí the old western region. Wípé it's like pé about 5 governors will lose their job. So àwa ní only one premier, like Chief Obafemi Awolowo. Now, nǹkan tẹ́mi rí ń bẹ̀ yẹn, sir. Tell the present governors, they are not ready to lose their job. Àwọn gangan náà máa gbógun ti that arrangement. Wọ́n ní jẹ́ kó work. So nǹkan tẹ́mi sọ jẹ́ sí mi pé ẹ jẹ́ ká fílẹ̀ bó ṣe wà yìí ní Ọ̀yọ́. We can still call it Western region or anything you want to call it. But Tabani affect collapse into one region. Can see about 5 or 6 governors can do the the House of Assembly will not allow it because one year in Nigeria. The governor will not allow it 1 year in Nigeria. That's number one. Okay, your concern. Now, number two. Ọ̀dọ̀ bàbá Ròpọ̀ rẹ̀ lèmi wá àwọn ní leader wa. Each time tá a bá ń ṣe meeting, èmi máa ń sọ ọ̀rọ̀ kan. Mo dẹ̀ ń sọ fún wọn, mo ní kánjọ, kán tiẹ̀ fún mi ní nọ́mbà bàbá yìí lóge. Àwọn bàbá wa Professor Banji Akintoye or Chief Sunday Igboho, kán jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Wípé èmi ní àìdíà kan pé tí a bá lè lo àìdíà yẹn, ó tún máa fún wa ní more opportunity láti máa sọ̀rọ̀ ní Nàìjíríà. Àìdíà wo ni mo wípé ó ní ẹ jẹ́ ká translate Yorùbá nation ká sọ di political party. Wọ́n ní kí ni mo rí lọ́bẹ̀ tí mo wà lọ́sọ́wọ́ mo ní yes. I will explain myself. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, màá ṣe pápá kó lè yé wa because a lot of people kò yé wọn ní why. Ìdí ni wípé as a political party, a lè sọ̀rọ̀ openly. Eléyìí pé wọ́n lé wa, ọlọ́pàá ń òye agbádùn, this and that kìíní kan. Mo dẹ̀ fún wọn ní example mẹ́rin sà. Ẹ má bínú, màá ṣe pépèpé. Hitler bá a ṣe bẹ̀rẹ̀ ló ṣe bẹ̀rẹ̀. The same way, ó sọ pé àwọn ọmọ Jews, àwọn ọmọ Israelite ó ti pọ̀ jù ní Germany. Tó bá lọ sí West, àwọn ni. Tó bá lọ sí East, àwọn ni. Tó bá lọ sí kí ló dé pé kán máa lọ sílùú. Wọ́n wọ̀ ní wọ́n ní it's not your job to do that. Just like bí Mákindé ṣe ń wọ̀nù
something before we say go. But it's not your job. But on the level come to arrest you. When Israel, Hitler, but on day on 45 years. So on later on pardon on one. So ìgbà tó padà dé àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ bá wọ́n sọ fún pé sórí ọ̀rọ̀ tó ń sọ yìí if you continue wọ́n máa dá ẹ̀ padà sínú jail sórí kò tó máa lọ dá party ilẹ̀ when you form a party ọ̀rọ̀ tó ń sọ yẹn á wá di manifesto ẹ̀ àwọn tó like ẹ they will follow you àwọn tí ò like ẹ wọn ò ní follow ẹ that is exactly what he did mi fẹ́ anybody on go and read this history. That's number one. Number two, sir. Ojukwu. Gbogbo wa ló mọ̀. Number three. Hello, sir. Yeah, number three nìyẹn torí mò ń kọ́lẹ̀ torí mo fẹ́ dá ẹ lóhùn. Hello. Mò ń gbọ́ ẹsẹ̀ number three ní oní number two. Let him go ahead. Bá sọ̀rọ̀ ẹ lọ. Bọ́lá o ṣe o mute ni. Commute. Bọ́lá mo ló ti sọ̀rọ̀ ṣé Nàìjíríà ló wà ó lè jẹ́ network. Bọ́lá. All right, tó bá padà mo dẹ̀ fẹ́ kó gbọ́ Bọ́lá ó wà ń bẹ̀ náà ṣé o gbọ́ mi Dr. Bọ́lá là wà nìyẹn. Ládọjà. Move on. Mr. Okay. Ẹ jẹ́ kí n over saw the third one which was talking about Ojukwu or something but nǹkan méjì tí mo get ó ní a fẹ́ collapse gbogbo western region sí ẹyọ kan ṣé àwọn gómìnà agbógun ti wá second one ní the second one ní political party tó ní kan dà mo fẹ́ ìbádẹ́ẹ̀dùn mọ́ mi inú kó wà different but number one collapsing kò sẹ́ni tí ò mọ ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn wípé number one wípé ká padà síbi tí tábà ní ká padà síbi àárọ̀ bí tá a jọ agree dé it's a call for dialogue. It's a call for dialogue throughout the nation. Most of what we also have, the very class, don't defeat during that constitution making body. The secession clause has to be the it will be brought up. We are not under an illusion. Gbogbo Nigeria kan máa padà sí 3 regions. No, to get there, we will sit on the table. Nǹkan tó bá nídìí ká yọ kúrò ní nǹkan tó wà níbẹ̀ àbí tó fi kún àfikún. But the main idea is an autonomy of Western region. The second thing pé tá a bá wá gba autonomy yẹn wálé, àwa Yorùbá mo rò pé nǹkan tí Dr. Papo dá ń sọ lẹ́ẹ̀kan. Don't misconstrue it. What he's saying, tó bá ní ìjà máa pọ̀, nǹkan tó ń sọ ni pé there will be conflicting ideas. Tí gbogbo wa tún máa jọ jókòó. Ṣé wọ́n pé Western region a ní constitution rí? A ní constitution. A máa gbé síta. Eléyìí tó bá ìṣe lò bẹ́ẹ̀ á lò. Eléyìí tó bá máa fi kún á fi kún. Tó kì í ṣe pé bóyá kì í ṣe ìjọba ológun lélẹ́yìí. A máa jókòó. There were 23 provinces in Nigeria before gbogbo ẹ̀ ló ti di state except Ìjẹ̀bú state. Ìjẹ̀bú nìkan náà sọ di state. Tí gbogbo wa bá wo provinces yẹn, Nigeria ni mo ti rí pé tó bá kúrò Ládó Èkìtì tọ́nà bá dáa, o lè rin 3 or 4 states within 3 hours. Whereas ní New Jersey lásán bí wọ̀ 3 hours o lè máa rìn kó má rìn tán. And that is why we are in this mess. It's not pé bóyá gómìnà kan máa gbà àbí pé wọn ò ní fẹ́. It is what will be in the best interest of our people. So ṣé àwọn wọ̀nyí náà fẹ́ ṣèlú fún gbogbo àwa yòókù? A máa rù, àwọn á máa sanra sí.
tán bá jí owó wa tán wá ra lé sí Amẹ́ríkà, wá ra sí Britain, wá ra sí France, wá ra sí gbogbo ẹ̀. So we need to do what is good for society. That's number one. Ẹlẹ́ẹ̀jọ́ sọ pé kí Yorùbá nation kan di party. When you start from an angle, you are looking for secession, they can easily round you up. But the difference having a political party or having a WRO, you can join WRO, taba the mass movement, taba strength. Whoever is going to be anything in Yorubaland have to subscribe to her because I'm a campaign venue. I'm a stage tó jẹ́ pé a lè explain fáwọn èèyàn wa yìí pé 5,000 tán fún yín fún ìdìbò yẹn ẹ fi ń kóra yín sí gbèkú ni. What we expect you to do by then is to have enlightened them to such an extent that ẹni bá mú 5,000 wá wọ́n kàn máa mú 10,000 wá gan wọn àbí láyé ìgbà dẹmọ òrọ́wọ́ mi ò rínú mi dẹmọ ni mo wà. Wà ó lè gba 10,000 owó ẹni owó àbúná bí ṣàbúlá gbà kó mú dání kò sí nǹkan tó máa ṣe é bẹ́ẹ̀ kó tó bá débẹ̀ ẹni tá ní kó dìbò fún ló dìbò fún. We are starting something that is not legally wrong according to the law of the country, and we intend to use it as a mobilizing vehicle láti débi tá a lọ. Ẹ̀yẹ́ yàtọ̀. So, ẹni tó bá wá ní OWRO ó fẹ́ jẹ́ party, you can come in there and move emotions. Nothing is etched in stones or no, nothing is etched in granite like my friend Dr. Fafo that normally say. So, gbogbo kìíní wọ̀nyí, ẹ má jẹ́ ká ro àròkàn títí tá máa gbẹ lẹ́nu. Let us join hands and tell Nigerians in a nutshell, àtẹni tó sọ pé restructuring through federalism mo ti explain fún yín, even Yoruba nation we are aiming at the autonomy of Yorubaland, and the autonomy of Yorubaland ló jẹ wá lógún. Kí ni mo tẹ̀ sọ fún yàn kan tá bá ní autonomous region ṣebí tágbẹ̀ bá ṣe nǹkan gbogbo nǹkan tá bá fẹ́ produce nílẹ̀ Yorùbá a lè ta fún Ìgbò a lè ta fún Fúlàní a lè ta fún Hausa àwọn bí wọ́n ṣe nìyẹn. Even bá tiẹ̀ sí the growth Nigeria, and I want you to think about this, bá tiẹ̀ bí Yorùbá nation tiẹ̀ dá dúró tẹ̀ wà láyé ara yín, you will have trading partners. That's what they did in Europe. After Europe delineated several countries, they now formed EU. Economic community, and they were even attempting to now bring back the political union, which so Brexit. You have to be able to think about these things creatively. Geography to put together. Neighbors ni wá. In order to bá tiẹ̀ ní wà ní country kankan tó ní kálukú ní political authority ní domain we will still have to find a way to trade with each other. ECOWAS wà mẹ́ẹ̀ tó yẹ kó o lè lọ láti Èkó lọ sí Senegal láì gba visa wà á kàn show passport there. Those are regional arrangements. So ẹ má jẹ́ kí gbogbo nǹkan tá à ń sọ ó yé wa. We are not creating enemies with our neighbors or with our people that are other ethnic group in Nigeria. No, as a matter of fact, what we intend to do, ṣé wọ́n ní ajíṣe bí Yorùbá náà rí, Yorùbá ò jẹ́ ṣe bí ẹnìkan kan. Tábà tí ṣe làwọn náà máa copy wa, ẹ lọ kọ́lẹ̀. Once this is successful in the West, it's going to go around the whole country. So every region will benefit the same thing. And then it will be easier to meet on the table and say, look, yes, we agree. Eléyìí agrees. Thank you very much. I hope Bola is able to, otherwise, go on during the Tobacco Peter will respond in the media or UK Yoruba Kingdom television. Dr. Balogun, please.
Yes, ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán bàbá wa Fápòhùndà, ẹ kú iṣẹ́ takuntakun sir. God bless you sir, bàbá wa Ayílóge, ẹ pẹ̀lẹ́ sir. Mo gbọ́ nípa, mo pẹ́ kí n tó dé náà mi mọ̀ bóyá somebody had already suggested what I am about to suggest nípa our bill. In a civilized country, you will go to your senator's office and submit the bill to that senator that you want that bill to be, to be debated on. So why don't we do the same thing? Try to convince some of the senators, to bring the bill on the floor of their house, and after they have already convinced other senators, and see how that one will go. I'm sure if they read the bill and everything, they will know that this is a good bill, and they will also be able to support it. I think that route will be better, because I don't think you can approach the president just like that. I think you're supposed to go straight to the legislators. It was like you were consulting with Dr. Fakunda, because the last meeting he said he told us the steps he had already taken with that bill. Number one, with the and number two, ibi tí mo ti ń sọ̀rọ̀ gan gbé lọ́jọ́ yẹn ni mo ti ń sọ pé he lives in Abuja. Ó fúnra ẹ̀ ló lọ submit kìíní, wọ́n dẹ̀ stamp kìíní, bó ṣe ń kúrò lásán rọ̀ ló ń lọ sí Senate, ló ń lọ sí sinmi tó fún wọn tiwọn. Now we are in the process of sending an emissary throughout the state assemblies. So gbogbo nǹkan tẹ̀ ń sọ is being worked on. So tó bá débẹ̀ tán, ara nǹkan tí táwa sọ ni, tó bá débẹ̀, tó bá dọ́wọ́ àwọn tẹ̀ ń sọ yìí. We don't have, please, Dr. Lawal, could you mute yourself, please? Now, tó bá dọ́wọ́ wọn, we have no leverage lórí wọn láti mú wá. Some of them will take it and then talk it. We need to organize an organization much more powerful than any that we've ever. So that, and well financed. So that, it be that sort of one for senator. They know once you go to a senator's office, he's trying to look at the forces behind what you brought to him. So by the we are constituent, then I want to represent. For instance, if you say you are representing the Nigerian community, he knows that you are sizable. So in that way, we are translating that to the Nigerian scene now. Instead the riot, instead the protest, sometimes when you organize from the grassroots all the way to the only thing about the grassroots, the grassroots needs to be organized. However, the intelligentsia has to lead the way, and that is where you are coming. Dr. Balogun, Dr. Aluko, Dr. Johnson, Dr. Clara Tobaju, gbogbo yín yẹn, you are members of the intelligentsia. You will be charged with bringing policies and brainstorming. But we have to go down and mobilize. Gbogbo àwọn tó wà níbi àti Tinubu àti gbogbo àwọn tẹ̀ ń dárúkọ látàárọ̀, they had one time or the other to go and mobilize. And we can do it. If we are determined, we can do it. We will do it. And I'm asking you to have a renewed determination. If kò sẹ́ni tó ń lọ gbéyàn kankan, tó ń bá wá ní wọ́n gbé ẹ̀sìn for saying that, look, ibi tá a ti bẹ̀rẹ̀ ní, things are not working since you disrupted this thing. Gbogbo Nàìjíríà la máa pè pé ẹ gbọ́ o. And like I said,
It's not a Yoruba problem alone now. It is a collective problem for every one of us. The last meeting, money, gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín, give it to your Igbo friend or your Chin friend, your Ijaw friend. Ní kọ́ yọ Yorùbá tó wà lórí ẹ̀ kúrò. Kọ́ kọ orúkọ ethnic group wọn, orúkọ tribe wọn, like some of you will say. Kọ́ kọ́ sí. It's still relevant. And so we are not doing anything. Tá bá mobilize ní West, táwọn tó wà ní East bá mobilize, táwọn tó wà ní Delta bá mobilize, tó bá yé wọn. There are so many things we can do, but we need to organize first. We need to organize like never before. And I was writing on the platform lately. The reason Awolowo succeeded was he organized. He was a master organizer. He and his group. Awolowo was traversing the whole Western region. Nígbà tó dé gan táwọn tí mọ̀. He was crisscrossing the whole place, organizing. Organization is everything. But ká kàn jókòó ká máa kọ tabagba country wa bready la fẹ́ máa jẹ láàárọ̀ ká jẹ ẹ̀kọ́ lọ́sàn-án. It's not going to happen. It's not going to happen. So, the next person is Bola Ladoja. Ó tún ti náwó, ó ti padà, mo ti pè é olókù kan. Bola Ladoja. Were you are muted? Yeah. Did you hold on. Did you hear what I said? Láti pè mí wípé nǹkan tó wà fún ẹ má bínú sá, ẹ má bínú mà, ẹ má bínú sí mi. Mo ti ṣe bí mítìrì mẹ́ta lénìí, mi mọ̀ pé bátìrì yẹn ti wà very low. Thank you. Let's go to the last one tó kù yẹn briefly, please. Okay, the last one tó kù yẹn ni wípé mo ní kan jọ tó lọ́rùn, ó jẹ́ kí n bá bàbá yìí lókè sọ̀rọ̀, ẹ̀yin mi rí mi bá yín sọ̀rọ̀ rí. Mo sọ fún bàbá rò pọ̀ rẹ̀. Yeah, call number me. I sorry. We will talk one by one. My call number me. Sorry, shut up. Okay. Okay. So mo sọ fún bàbá rò pọ̀ rẹ̀. Mo ní kí n bá yín sọ̀rọ̀. Mo ní kó jẹ́ kí n call number mi fún ẹ. Or better still, okay. Arukore should give you my number. Me okay, hide the number me. Okay. Tell him I say should give you my number and talk to me directly. Yes. Only pay me anytime. But after 11, moment try at this, but by 3 a.m., 4 a.m., that's it. Okay, sir, màá gbà lọ́wọ́ wọn. So n tẹ́lẹ̀ mi sọ ni wípé sà, kò jẹ́ ká sọ movement yìí. Mo rò pé o sọ pé ṣé o sọ pé wà á gba nọ́mbà á sọ̀rọ̀ o tún fẹ́ No, sọ. mo ń bá rọ èmi ní ọpẹ́ tèmi ti ń bá wọn sọ, ẹ jẹ́ kí n sọ ń sìn kí gbogbo èèyàn gbọ́. Ẹ má bínú. Màá yí bá yín sọ̀rọ̀ níta kí it doesn't matter. Nǹkan tèmi sọ ni wípé ẹ jẹ́ ká sọ Yorùbá nation movement tèmi sọ ní mí tiwa. Ìpè ẹ jẹ́ ká sọ di political movement. Mo dẹ̀ bẹ̀rẹ̀ tọ́pìkì yẹn bó ṣe bí ìdí tó fà á nǹkan tẹ̀mí rí tí mo fi sọ òní kìíní yẹn lọ. Listen, mo ti response yẹn. Arukore is casting this on YouTube. Jọ tó bá ti ṣe lọ wo nǹkan tí mo sọ. I spend so much time explaining that nígbà tí battery yẹn lọ. You can't hold us back, please. Okay, ó ti yé mi, mo ti gbọ́. Dr. Clara tó bá Òjò. Dr. Clara, am I saying it right? Is it Toba? Ekale ma o. Okay, Ekale. The Lord is your strength, sir. Thank you. Ẹ ṣeun. My nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé these our movements being ẹ ṣe mọ̀ pé tí nǹkan tó tuntun bá fẹ́ jáde ó máa destabilize existing one. Right. So my mindset ni pé irú àwọn tó wà in rulership báyìí, will they be happy with Western region creation? That is pé ṣé nǹkan tá à ń ṣe ṣé ó lè go viral without attracting enemies, so that I know how to approach it, sir. Okay, thank you. Number one. Yes, sir. Nǹkan tá a ṣe is not illegal. Is protected even by the faulty constitution tó ń lò.
You can say you don't like the existing system. We are not burning down houses. We are not rioting. We are only talking to people. Now, tó bá lẹ́ni tó wà ń bẹ̀, we are all assume pé gbogbo àwọn tó ń feed fat on the hog ń sìn. Mo mí àwọn tó ń jẹun bẹ̀. Yes, sir. Pé kò sínú wọn tó ń ro ẹ̀yìn ọ̀la nú wọn. Ó tí o. Tó bá pé, I used to have some friends ńbẹ̀. Tó bá pè wọ́n tẹ́ bá wà tẹ́ palẹ̀kùn dénú ilé tó sọ pé bí Nàìjíríà ṣe lọ àwọn ní bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Àwa náà máa kàn wá bẹ́ẹ̀ náà ni pé ìgbà tó bá máa jáṣá. They know pé they cannot sustain this kind of system. Look, àyè sọ pé ẹ má ṣe nǹkan, ẹ má bà nǹkan jẹ́. And I'm telling you that those masses, the masses, ara nǹkan tí mò ń sọ ni pé the intelligentsia need to come out and mobilize and redirect their energy there. Because we don't want anything to destroy what we have, at least as of now. Only irú ẹ̀yin àtèmi ṣe máa jáde to lead and channel their resources into productive way tá lè fi gba nǹkan tá à ń fẹ́. Because tán bá fi wọ́n lẹ̀ on a frolic of their own, you know what is going to happen? They will just come out and start killing anybody. Ẹni tó ń lo Tòkunbọ̀ Toyota kí ni orúkọ the smallest Toyota Corolla kékeré gan á máa gùn bọ̀ wọ́n á pa wọ́n á ní bọ́lá ti rówó ra ọkọ̀ bọ̀gìnì tí ò bá jẹ́ pé ó bá wọn jẹ jẹjẹkújẹ l'Ábùjá. Because they would think that even ẹni tó struggle tó rówó kékeré tó fi ra the masses don't know the difference. This sentiment can only take us for a few times. And so we must be able, as a matter of fact, we're doing a good service to our community by coming out and holding there. Look, this is the better way to do it. They know. They are like living on the wind. Somebody the wind blows in it, they will join you. But they need to be convinced that enough people are on our side. It's okay, sir. So the other ones where the other man Yoruba Nation, I have told you why we've not been able to mobilize a very good majority of our people. Most of the things Igbeta and Ball Atijọ́ is on the internet. And ẹni tó ń wá 1,000 tó máa ń fi ra Congo, mi ò mọ Congo nǹkan tí yẹn lè rà ń sè, ló fẹ́ jókòó for 2-3 hours tó fẹ́ máa gbọ́ èèyàn kan lórí internet. But the point we are raising, tá a fi ń sọ, this WRO, there are a sizable number of people at home, on the ground, like they say, plus a number of us abroad that then grows. It makes the difference. And I kept referring to Dr. Fakunda will easily meet any senator, anybody. If I have to be in Nigeria, I have no fear. I will go there and start talking to people that I know or the people that are shortlisted to be there. It's not against the law. But some of our people don't understand that. We are not against anybody. In fact, there is this analogy of the black movement in the US with even our own. Ẹni tó bá rò pé Martin Luther King nìkan ló gba freedom fún kìíní has to re-examine. The Black Panthers were there. Malcolm X was there. Àwọn wọ̀nyẹn gan náà bẹ̀rù pé eléyìí tójú ẹ̀rọ yìí bóyá òun ní ká. And they started talking to him. So ní kéèyàn kankan má ṣe nǹkan tó bá fẹ́ o. We are not good. Everybody only God-given right. But I have decided that the best way to mobilize our people
and they are not afraid of any repercussion from anybody, is this process. And the quality, the caliber of those of you who are there here in this organization actually attest to that. So I hope I've answered your question, Dr. Yes, sir. Thank you very much, sir. Thank you. Thank you. Yes. Mr. Ayobami. Ayobami, yes. You are next. Ayobami, unmute yourself, please. Ayobami, if you are not ready, I will call Dr. Bola Lawal. No, Dr. Yes. Oh, okay, sir. I'm sorry, Ekale. Okay, thank you. Yeah, Ekale will go in Mama to lórí platform yìí. Though most of the things mo fẹ́ sọ ni wọ́n ti sọ̀rọ̀. Let me just go to the last one, brief. Boy, mo rò pé alátakò pọ̀ ju kìíní wọ́n tẹ̀dí yọ ẹ́ kúrò lórí kìíní. Dr. Lawal, are you there? Since Ayobami kò tí ì ready. Hello, sir. Hello, ma. Dr. Lawal, Bola Lawal was a very good musician. He had great by that grow up. I hope you are not a musician. I'm not, sir. Okay, thank you. Go ahead. Thank you. Láti Kwara State mo ti wá. Okay. Àṣọmọ ìyá wa ní Bẹ́ẹ̀ni, sir. Torí tí wàá lẹ́tí ṣe gbogbo ètò yìí. Inú wa dẹ̀ dùn púpọ̀ jù. Okay. Ọlọ́run àpòyí ṣe wa. Thank you. Do you have two things turn on at the same time? Ó dàbí pé fóònù méjì lẹ́tàn kalẹ̀ lẹ́ẹ̀kan. Ṣé ìyàwó yín mú kan dání ni? Bẹ́ẹ̀ni. Conflicting ọ̀rọ̀ méjì ló jáde. Okay. Ẹ jẹ́ kí n jí. Yeah. So, mo fẹ́ ká ṣe tà. Tá a bá ṣera wa lọ, à á lè rọ́nà lọ. Torí gbogbo àwọn tó wà ń bẹ̀ tó wà lórí ìjókòó bá a ṣe wà ń sìn yìí, wọ́n á máa hùwà bí ọ̀tá. So, I gbọ́dọ̀ wà very careful. Right. Because tá a bá wà very careful, before we know it, wọ́n á penetrate, wọ́n á dẹ̀ dàrú. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Because tá a bá kóra wa papọ̀, kí ká bẹ̀rì gbogbo issue bóyá political something tèmi wà ní tiẹ̀ wà níbẹ̀ lóríṣiríṣi. Tá a bá lè bẹ̀rì gbogbo yẹn tó jẹ́ pé we are not apolitical, then we'll be able to move forward so that I achieve. That's just the way I look at the whole thing. Because in installation, okay, bó bá ṣe kóra Johnson, APC, PDP, LP, lóríṣiríṣi, let's just drop that thing. Can they achieve? Because tá a bá drop it, really achieve. Because bí àtakò ó ti wà lórí platform, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Torí Tinubu konú, lè achieve. Bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn. And we'll be able to move forward láti ní pẹ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ náà dé bó ṣe wà nínú ìwé mímọ́ náà ni ìrere, kẹ̀kẹ́ ìrere. So be able to, because our people here, they have what it takes to fight. Because gẹ́gẹ́ bí bàbá bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n mọ òtítọ́, ṣùgbọ́n tó ń jẹ́ ó jẹ́ kí wọ́n fà sẹ́yìn. Wọ́n mọ̀ pé tí ẹ̀yin bàbá tẹ́ gbé dání táwa náà tẹ̀lé yín, wọ́n mọ̀ pé òtítọ́ ni. Ṣùgbọ́n àwa náà gbọ́dọ̀ hàmù ara wa. Tá a bá hàmù ara wa, tá a equip ara wa, then we'll be able to go straight. A gbọ́dọ̀ béèrè kankan, a gbọ́dọ̀ ṣe bí bára níwájú. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. So a lè move forward. Tọ́rọ́ kọ́bọ̀, àwa náà lè equip ara wa because láti kóra wa jọ ó involve láti máa ná tọ́rọ́ kọ́bọ̀ mọ́ra àwọn ẹ̀ lóríṣiríṣi. Ọlọ́run á dẹ̀ bò wá láṣìírí.
that they're able to do that one, they'll be able to move forward. So that is my contribution. Thank you. Dr. Lawal. Yes, sir. Ẹ ṣeun. Yes, sir. Dr. Clara Tobajo, ẹ̀nàwọ́ lẹ́sìn láti ẹ ti sọ̀rọ̀. Kò sẹ́ni tó tún béèrè, ṣé kò sẹ́ni tó ní ìbéèrè mọ́? Like we said before, kì í ṣe nǹkan tá a máa ṣe là ń ṣe ń sìn. Nǹkan tí a fẹ́ kí gbogbo wa kó gbájúmọ́ ní bá a ṣe máa build the organization. Kí la dẹ̀ ṣe máa build ẹ̀? Ní pé gbogbo nǹkan tẹ gbọ́n bí lénìí, àtẹni tó fẹ́ pè mí, àtẹni tó fẹ́ pè Dr. Fakunda, àtẹni tó fẹ́ pè àròpọ̀, gbogbo wa tó wà ń bì are qualified to talk about this thing because we are passionate about it. It's not something that we just think about. Nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn yìí pé we are not reinventing the wheels. It's not a new this thing to work for us in the past. So why don't we all be the ambassadors of this new organization and convert one or two to join us so that bá ṣe ń ṣe bí gbogbo ẹ ṣe máa gbòòrò sí nìyẹn. Now ẹ̀yin tẹ́ wà lórí WhatsApp platform. The WhatsApp platform, ẹ má conflict mọ́ ẹgbẹ́ gan pé that is the organization. We have a register. Tó yẹ pé tẹ́ ẹ̀ bá tí ìforúkọ sí àgbà pé wà nínú ẹgbẹ́. Tá bá tẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ èèyàn tàbí pé kí ni o tiẹ̀ lè ṣe fún wa? Ṣé policy nìyẹn? Tó o bá tí ìforúkọ sínú database yẹn, kò sí tá a ṣe máa ṣíwèé kan ẹ̀. Ṣé rí ariwo ọjà ní ti platform o? Ẹ rí i pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń wá bẹ̀, either myself or Dr. Fakunda and a few others will go there to remind you pé mo pa àlọ́ kan ní gbàkàngbà tí gbogbo ẹ̀ ṣe. Mo ní àdàbí ìjàpá tó lọ sí ó lóun máa lọ sí old farm bàbá òun yẹn, òun á clear ẹ̀, òun á gbẹ melon tó bá gbìn tán, òun á ka, òun á sa, òun á pè lọ́jà, òun á tà, tó bá tà tán òun á rẹṣin. Kó tó sọ pé òun á rẹṣin tán, ọmọ ẹ̀ lóun á gùn pátápátá. Ó kàn pé ọmọ odó ó là á mórí ọmọ ẹ̀ kú. Ó ló fẹ́ pẹṣin ń kú. Ìjàpá ò tí ì ra, kò tí ẹ̀ tí ì lọ sí fáàmù. Kò tí ì lọ clear oko bàbá ẹ̀. Ó ti fẹnu. Nǹkan tí mo rí, that's why nígbà míì tó bá pe wá lẹ́nu èmi àti Dr. Fakunda nígbà tẹ́nìkan bá ní this is the agricultural policy that we should èkùrọ́ kan ò tí ì sí bẹ́ẹ̀. Ẹ fẹ́ a ní ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Èkùrọ́ ọ̀gá àti ìrí òun sọ bá ṣe máa ṣe èkùrọ́ yẹn gbà tá a bá pa tán. Irú ẹ̀ náà ló tún fẹ́ ṣẹlẹ̀ níbí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ìgbà nǹkan là ń ṣe nǹkan tó bá ti tásìkò. Gbogbo ilé ìta sọ yìí, ṣé tí Ìgbò náà bá ní wọ́n wá regional government tí gbogbo wa pàdé pé ok kí lẹ tiẹ̀ wá, ṣé bá jọ máa jókòó ni abẹ́rù pààrọ̀ nìkan ló kàn máa dé tá a lọ pé oníkálukú máa lọ kí gómìnà máa lọ. Àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí náà wọ́n máa wà níbẹ̀. Àjọ máa jókòó tá a máa sọ pé yes ibi tá a ti bẹ̀rẹ̀ níṣẹ́ ẹ jẹ́ ká tún jọ wò ó yẹ wá ń gbà yẹn. And the others are seeing it that look, this is the best arrangement. Tó bá ní restructuring àwọn míì gan ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ pé local government ìtọ́sẹ̀ ní kán máa fún ló àwọn that means that's restructuring. But that's not even the kind of restructuring that we are talking about. You understand? So kò yéèyàn bẹ̀tẹ̀ lè yéèyàn. This is understandable. 1996 ni bàbá Bọ́lá Ìgè tó ń sọ ní Banji ṣe ó ti ní nǹkan ọjà tó fẹ́ fi kó Yorùbá kúrò nílẹ̀ Yorùbá tó nílẹ̀ Nàìjíríà ní nígbà tá a argue pé ó yẹ ká ṣe national conference kí kan tó dìbò. Ní pé ogun ló fẹ́ dálẹ̀ yìí, a ní ká lọ bẹ̀ ká bá wọn sọ̀rọ̀. The same thing still obtains. The same thing is still going on.
And so the best way is for everybody to return to the drawing table and say, well, I'm a progress they're making is, I'm a hit they're making nothing during that time. Our Gontawa West, it was the golden era of Yoruba progress. So, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ mẹ́. So, Mojisola Johnson, ẹ ti náwó. Màmá wa, ó yá ẹ bá wa sọ̀rọ̀. Yes, ìmọ̀ràn ni mo kàn fẹ́ mú wá nípa átíkù táwọn bàbá wa kọ kí ni lẹ́tà tó fẹ́ send sí President Tinubu. It's a good idea. It's a very good idea. Nǹkan táwọn bàbá wa dẹ̀ tí wọ́n láàyè wa lẹ́ǹkan àwọn bàbá wa bóyè bàbá wa Mọ́gàjí. Ó dáa bọ́n ṣe jẹ́ ká mọ nǹkan tí ó lè ṣẹlẹ̀. But then mi rò pé yẹn ó yẹ kó stọ́ọ̀pù lẹ́tà yẹn láti má débi tó yẹ kó lọ pẹ̀lú àwọn àgbààgbà tí a mọ̀ nítorí kó wá dọ̀la pé òkè tá lẹ fi lọ nítorí Tinubu ibi tí òun gan wà nísìn pẹ̀lú gbogbo àwọn nation pẹ̀lú protest. I think it's high time bẹ̀rẹ̀ sí listen sí àwọn èèyàn látọ̀dọ̀ tiẹ̀ wọ́n lè fún nímọ̀ràn because gbogbo alárí nǹkan tí wọ́n ń sọ ní ilẹ̀ Haúsá pé sójà lọ́wọ́ fẹ́ and it's all against him and he knows that. He should know that. So bóyá by now ó yẹ kó bẹ̀rẹ̀ sí yé òun náà pé kíní yìí a bẹ́tà kó òun tẹ́tí sọ́wọ́n èèyàn. So táwọn àgbààgbà yẹn bá mọ̀ then now a ti mọ̀ pé alágídí kan ni tí kì í fẹ́ gbọ́ anything àti pé bí wọ́n ṣe ń ṣe ọjọ́ bá ti débẹ̀ ni àwọn àgbààgbà Yorùbá wa it's okay. But then ká má jẹ́ kí yẹn discourage pé ká má send àwọn lẹ́tà yẹn out then à ń láti gbé sí pépà náà bí àwọn bàbá wa ṣe fún wa nímọ̀ràn yẹn ó dáa ká gbé sí pépà but kí àwọn àgbààgbà yẹn náà mọ̀ nípa ẹ̀kan tó fún náà ní lẹ́tà yẹn. Ẹ ṣeun sir. Thank you. Ẹ ṣeun. Thank you. So kò sí ẹni tó tún fẹ́ tó ti ní ìbéèrè àbí àfikún. Dr. Fakunda, are you there? David Olaniyan. Ṣé o kàn fẹ́ kí n mọ̀ kó wá ní àbò oníbèrè gidi? Mo ní ìbéèrè mo dẹ̀ dín àfikún. Lákọ̀ọ́kọ́ mo bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá wa ní fún wa o. Ọlọ́run á dá yín sí fún wa o. Ẹ pẹ́ fún wa. Ẹ kó wa débẹ̀ lérí yẹn láyọ̀ àtàlàáfíà. Thank you. A ò dúpẹ́ lọ́wọ́ Dr. Fagbohun. Ọgbọ́n tí Ọlọ́run fún yín, ọgbọ́n náà ò ní tán o. Ọ̀sà máa ò ní gba ọpọlọ yín lọ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbàlagbà Mọ́gàjí fún àwọn information tí wọ́n fún wa nípa ẹni tá à ń bá dé. Gẹ́gẹ́ bí nǹkan tí màmá wa Mojí sọ, mo agree pẹ̀lú nǹkan yẹn pé ká tiẹ̀ ọ̀pọ̀pọ̀ lẹ́tà yìí ká fún. Ìmọ̀ lẹ́tà yẹn kò wà effective bí program tí Dr. Fagbohun ti gbé sílẹ̀ nípa pé other regions in South, Southeast, Middle Belt and so on. Tí gbogbo àwọn yẹn bá ní the same mind pẹ̀lú wa, mo fi pé àwọn yẹn ló yẹ ká develop kí àwọn náà agree. Ẹ̀yin wọ́n bá agree pẹ̀lú wa tí gbogbo àwa bíi sóògbé márùn-ún tá a bá pàdé papọ̀ ní National Assembly tá a meet àwọn legislator níjọ́ kan tí gbogbo wa eléyìí kọ tiẹ̀ pé regional la fẹ́ tí Southeast sọ pé regional la fẹ́ tí Kẹ́mi sọ pé regional la fẹ́ tó bá jẹ́ pé Fúlàní nìkan ṣe ló oppose a ti ní majority láti overpower àwọn láti get nǹkan tá a fẹ́. Àwọn legislator yìí wọ́n á dẹ̀ pass kìíní yẹn a fẹ́ kí wọ́n pass ẹ̀ka tó lọ. Tí wọn ò bá gbà àwa náà á mobilize àwọn street. So because ojú dẹ̀ bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n fi ń gba eku lọ́wọ́ àbí wọ́n fi ń gba nǹkan lọ́wọ́ èkùrọ́. Yorùbá ni ṣe rí power èṣù ló ní power mú. Ó dẹ̀ lo àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ pé nǹkan tó bá sọ fún wọn ni wọ́n máa ṣe. Téèyàn ò bá lo language wọn ò ní gbọ́.
irú Tinubu sì nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ protest ó mobilize gbogbo àwọn traditional rulers láti fi prevent ẹ̀ síbẹ̀síbẹ̀ ó street protest gbogbo ọ̀ òun náà ti wá rí sí pé àwọn tó wà ní street lágbára jù òun lọ torí mílítì mélòó ẹni mélòó ni mílítì fẹ́ pa àwọn haúsá wọ́n ti ń sọ pé mílítì làwọn fẹ́ àwọn ò fẹ́ kí tí wọ́n nìyẹn àwa tá a dẹ̀ fẹ́ rí jìnnà ó yẹ káwa náà pèsè ẹ̀ títí wa ká dẹ̀ lọ bá wọn legislator pé nǹkan báyìí la fẹ́ tá a bá ṣe yẹn èmi mọ̀ pé wọ́n á lè pàṣẹ wọlé. Thank you. Ẹ ṣé o. Èèyàn kan lo hello èèyàn kan lo Samsung F21. Bẹ́ẹ̀ ni sàbọ̀bá kalẹ́ o. Ẹ ṣí ojú yín náà lẹ́ni sùúrù. Ṣí ojú. Open your video and then introduce yourself properly because tí ì ṣe o. Afẹ́ mẹni tó wà nídìí oró fi ń ké. Bẹ́ẹ̀ ni o, mo ń try láti. Ok, kí ló orúkọ yín? Gabriel Ọláníran. Gabriel Ọláníran. Ọláníran kan wà nínú ó wà ní platform wa. Ṣé òun náà ló sọ̀rọ̀ yẹn? David ni mo mọ̀ o. Ṣé Ọláníran tó wà lórí lift registration fún WRO. Okay. All right, go ahead. Ṣé ẹ bá lè ṣí? That's a good. Fóònù ni mò ń lò sómi ò mọ tó. Go ahead. Máa sọ ẹ ti introduce ara yín bẹ́ẹ̀. Question tí mo fẹ́ béèrè àti ìmọ̀ràn ó ní pé kí ni ìdí tó jẹ́ pé a ò fi lè gba route kan láti lè pe gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní House of Senate, House of Rep láti pè wọ́n kí àwọn tó ní ẹnu nínú ìjókòó yìí wọ́n bá wọn ṣe ìpàdé. Mo fẹ́ mú mọ̀ràn wá pé tí wọ́n bá wọn ṣe ìpàdé ọ̀pọ̀ wọn mọ nǹkan tó ń lọ ṣùgbọ́n torí àwọn forces tó jẹ́ pé ó wà láàyíká wọn à lè gbé ìgbésẹ̀ kankan tó jẹ́ pé ó máa sọ́pọ́tì nǹkan tí à ń jà fún. Èmi fẹ́ mú mọ̀ràn wá yí pé apáàtì fún lẹ́tà tó jẹ́ pé ẹnìkan ti suggest pé kí wọ́n kọ sí wọn pàápàá sí bàbá Tinubu tí a bá pè wọ́n sí round table discussion torí àwọn tí wọ́n wà ní òkè ọya ní tí wọ́n ń ṣe nìyẹn ní most of the time ètò yẹ pé àwọn oníròyìn dẹ̀ máa ń gbé wọ́n lè mọ̀ nǹkan tí wọ́n discuss o tí àwa náà bá lè gbèrú ìgbésẹ̀ bẹ́yìn bí a pè wọ́n bóyá tí a máa lè pe bóyá bí ẹni méjì ẹni mẹ́ta tí irú ìjókòó yìí tó bá wọn sọ̀rọ̀ báyìí ní nǹkan tí tó ń ṣẹlẹ̀ ẹ̀yin náà dẹ̀ mọ̀ báwo la ṣe fẹ́ bọ́ nínú oko ẹrú yìí báwo la ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí tí àwọn náà bá lè sọ̀rọ̀ mo mọ̀ yìí pé there will be a green light. Two, ní House of Rep ẹnìkan ti sọ níbẹ̀ pé tí ò jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kò rójú kò ní constitution yìí ó pín sí méjì àwọn kan support this Sharia something ìkejì òun náà ni general constitution to bind everybody eléyìí sì ni wọ́n hámà lé lórí ẹ rí i pé nínú protest tó kọjá lọ yìí ohun tí wọ́n ń dìmáàndì fún òun náà ni pé kí àwọn sójà gbàjọba kí Russia kó wá help wọn Putin and whatever tí àwọn ò bá dẹ̀ lè lọ on another route láti bá àwọn tó jẹ́ Yorùbá nínú wọn tí wọ́n bá wọn sọ̀rọ̀ mo wò ní pé yóò difficult lọ́pọ̀lọpọ̀ yàtọ̀ sí láti bá àwọn èèyàn ní grassroots sọ̀rọ̀ torí pé lóòtítọ́ àwọn tó people has the power but power ò lè ṣiṣẹ́ láì bá jẹ́ pé àwọn tó jẹ́ instrument láti lò àwọn put in the right position láti ṣiṣẹ́ àwọn náà dẹ̀ ni àwọn tó jẹ́ olóṣèlú tí wọ́n wà ní ipò àṣẹ tàbí ipò agbára. Now ohun tí ó yẹ kí wọ́n fi yé wọn ni pé àpẹẹrẹ rẹ̀ wà nínú Bible ní táìmù Esther tí wọ́n sọ fún
Esther pé àsìkò yìí ò wà ní ìjọba o tí ò bá gbé ìgbésẹ̀ kó tẹ̀lé ìmọ̀ràn Mordecai Ọlọ́run mọ ọ̀nà tí ó gbà gbé ìjà àwọn Júù tí àwọn èèyàn yìí tí wọ́n bá ṣí láti gbọ́ àwọn náà mọ̀ yìí pé n tí tán léegun ọdún ọmọ alágbà yóò fi àtàjẹ̀ kọ ó yẹ kí wọ́n lè ṣe ìgbésẹ̀ kankan lórí rẹ̀. Many people are dying every day as a result of what is happening now on ground. So ìmọ̀ràn tí mo fẹ́ mú wá ní eléyìí ká má fi ṣe ti ọ̀rọ̀ lẹ́tà nìkan. Then àwọn lọ́balọ́ba tó bá jẹ́ pé ìjókòó yìí ò lè rí kò ní access sí àwọn èèyàn yìí directly ká lọ route through àwọn lọ́balọ́ba kí wọ́n bá wọn ṣe ìpàdé kí wọ́n pe gbogbo àwọn èèyàn yẹn wálé tí wọ́n bá pè wọ́n wálé sílẹ̀ Yorùbá tí wọ́n bá wọn ṣèpàdé tí wọ́n dẹ̀ jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń lọ mo mọ̀ yìí pé positive result yóò ti bẹ̀ jáde. Ẹ jẹ́ ká wo lẹ́nujọ́ mẹ́ta kí kinní tó bẹ̀rẹ̀ kí protest tó bẹ̀rẹ̀ nǹkan tí Wike sọ pé káwọn èèyàn kí wọ́n máa riot now àwọn ọmọ gbádùn. What he has spoken speaks volume fún àwọn tó bá lè ronú jinlẹ̀. That is pé bí wọ́n para wọn bí wọ́n kú kò kan òun tó fà tó jẹ́ pé kò kan ìyàwó ẹ̀ kò kan ọmọ kò kan bí kò kára. So in a nutshell because mo lérò pé bóyá bíi 1 hour péré ni meeting yìí máa gbà so mo ti kọ́kọ́ ń wò lórí YouTube but gba mo rí pé the time for question àti pé mi ò mọ time tó máa dé ló jẹ́ kí n tètè login tí mo fi join meeting yìí. So èmi fẹ́ mú ìmọ̀ràn yẹn wá torí pé àwọn èèyàn yẹn jìnnà sí aráàlú wọn ò mọ nǹkan tí aráàlú ń dùn tí wọ́n ń face. Bí mo ṣe wò ó tí wọ́n bá mọ̀ ọ́ ni àwọn náà gan ò ní dákẹ́ wọ́n lè kó àwọn àgbààgbà wá bí nǹkan bá rújú bó la ṣe ṣe ọ̀nà wo la gbà tó jẹ́ pé nǹkan yóò fi dára táwọn nǹkan tó jẹ́ pé ó dàbí pé rújú yẹn tí ìmọ́lẹ̀ ò fi tàn sí torí lóòótọ́ àwọn èèyàn lè sọ pé bóyá the after port ló kálukú wọ́n after but kò torí bẹ́ẹ̀ náà láì fún ọmọ èèyàn ó yẹ kó jẹ́ ọkọ̀ wa lójú ẹ ṣé o. Mr. Olaniyan. Yes sir. Reason ẹ̀yin gan wà lára nǹkan tí ò jẹ́ kí ó gba wákàtí kan tá a máa ti ṣe tán. Tó máa ti kọjá abẹ ní dádì. Ẹ tó pa kó sí ni gbogbo ọmọdé ti sọ ilé àti gbọ́. So much. Ẹ ráǹdẹ̀ ọ̀ ẹ jẹ́ kí ẹ. Mo ti parí tó nǹkan tí mo fẹ́ sọ ìmọ̀ràn tí mo fẹ́ mú wá nìyẹn ṣe thank you sir. Thank you very much ẹ ṣé gan ìmọ̀ràn tó dáa ni. Thank you. Now Mọ́gàjí ṣé o tún fẹ́ bá wa sọ̀rọ̀? Briefly, no. Briefly ni. Gbogbo orúkọ ẹ ló ti kúkú tán. Ṣé ẹ̀ gbọ́ mi sọ? Orí àyọ̀ǹgẹ̀ mi ti wá báyìí. Okay, go ahead. The only thing I fẹ́ sọ the distance between ibi tí wọ́n ń pè ní the Valley of the Kings sí Sinai sí Taba border was southern Israel. For 3.5 hours of distance by road. Why would it take the children of Israel 40 years? The Bible said they should have taken them 40 days, but I'm thinking it should have been even done in 15 days. And I think that we may make that mistake if we are being bombarded with too many of these advocacies. Some of them are not practical. I live here. I know everybody. And I have seen the way it works. Ṣé àwọn ẹ tó mention ọba eléyìí táyé Tinubu pé àwọn ọba gbogbo wọn lọ lọ́wọ́ fún ọ̀dẹ̀ lọ́n torí ìtọ́ lọ́hùn wọn lọ gbowó ni. And they are expected and they are being paid by government. How would somebody expect that the Yorubas are going to help us? Ẹ já gbàgbé gbogbo àwọn yẹn. Àwọn ẹnìkan tún ní ká tún lọ bá àwọn representatives wa. I did a television interview during the Yoruba Nation's protest thing, and particularly the one that happened in Lagos, where one girl was killed. And I explained it. When they said go to the National Assembly, they know what it is.
They have 100 representatives, the Northerners, over those of us in the South. So by number, do not even expect our representatives to be able to have a cohesion among themselves, let alone when they get there and they are so outnumbered. In terms of Senate, too, they still have about 9 senators plus 1. That's 10 federal capital. That's all they do is just to play that same game. But when it comes to the core matters that affect the core North, believe me, they will all vote the same way. They can say, oh my, we've seen it. We've seen it. Am I waste time, Arawa? Don't let us be like the Israelites. Let us speak what we can do. We can meet with the governors, no doubt. But I will assure you of one thing. Ibi tó máa kú sínú yẹn, àbí tó bá jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀ tó máa jẹ́ nǹkan táwọn governors yẹn ń fẹ́, because they are all right now àti governor àti house of reps àti house of assembly àti senator, they are all partakers in this terrible structure. They are all eating from there. Ẹ̀dẹ̀ fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn, so easy ni. I will say let us quickly, ó máa gbà wá ní time, ó máa gbà wá lọ́gbọ́n orí, ó máa gbà wá ní owó. Let us go and talk to the people. Nígbà táwọn èèyàn wa tán bá gbà nǹkan tá a fẹ́ ṣe tán gbà sí wa lẹ́nu tán rí gbogbo ẹ̀ tán, ìgbà yẹn ni a lè sọ pé a ní power, the people power to now confront the people at the look. Lónìí olónìí àwọn kan sọ̀rọ̀ pé autonomy ti dé sí local government. The local government chairmen have now said àwọn ò ṣe nǹkan tí wọ́n sọ pé káwọn ṣe yẹn mọ́, ẹ máa sanwó fún gómìnà. Ẹrù kan déédéé sọ ni. In Oyo State, in Oyo State, yes. And it was in your state. Okay, let us see how it did not happen. Yeah, it's the same thing. I've said I it. agree with you. I've said it. The way the people imagine is the way they will imagine. Ẹ jẹ́ ká plan. Ká sáré ṣe committee. Báwo la ṣe fẹ́ get to the grassroots? We have 140 local governments in the 6 states. Tá a bá fi 12 kún ní Kogi àrí Kwara, tá a fi 6 kún ní Kogi, tá a fi 2 kún ní Edo, tá a fi 1 kún ní Delta. Méjì kún ní Delta in a way, 1.5 kún ní Delta. Then àmọ́ bá ṣe máa sáré bẹ̀rẹ̀ sí gbé kínní ìkalẹ̀ tó dára, it will become viral, it will become the song, it will become everything. Even àwọn protesters yìí, àwọn kan tó darí ẹ̀. But how will it become what the protesters will begin to sing? Let them even exhaust all their energies now. Tó bá ti rẹ̀ jà, àwa sọ fún wọn pé ṣe rí ọ̀nà tẹ́ gbégbà yẹn, kó lè má get result. Ẹ jẹ́ àgbègbè ọ̀nà restructuring and regionalization. So regionalizing the people ló máa wá jẹ́ the next thing tó máa tún wá gbé jáde. I think that's the best way to go. I think so. Ká má lọ máa waste time ara wa. Ẹ ṣeun sà. Uro, thank you very much. Ọ̀rọ̀ la gbọ́ yẹn o. Who else? Tí ò bá sí, àròpọ̀ ire, ṣé àwọn kan wà ní ọ̀hún tó fẹ́ náwó tó ń béèrè question like you usually do? Ọ̀pọ̀ ìbéèrè ni àwọn èèyàn ti dáhùn, ṣùgbọ́n take home ni kẹ́ jẹ́ ká lọ fún ní ìṣẹ́jú kan lọ́dọ̀ yín lọ́dọ̀ bàbá Fápòǹdà. Mo rò pé bàbá Mágàjí ti sọ take home. Pàtàkì jùlọ ẹ̀yin èèyàn wa, ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Mo rò pé ọwọ́ gbọ́dọ̀ pẹ́ ní sáà kékeré báyìí. Ẹ ṣeun. Dr. Fápòǹdà. Okay, mo dúpẹ́ gbogbo àwọn tá a wà ní orí ìkànnì gbogbo tí ẹ sọ náà láti gbọ́. A dẹ̀ máa mú gbogbo ohun tó bá ṣeé ṣe, a máa mú ṣe. Mo fẹ́ kẹ́ ẹ kàn mọ̀ pé ní 9th and 10th of this week, àwọn middle belt, all of them, they are meeting in Kaduna. They are very likely to form a body like Western Region Organization. So that is
Ó dàbẹ̀ pé mi ò gbọ́ wọn mọ́ lọ́dọ̀ mi o. No, offer is frozen. Ṣé ìwà bẹ́ẹ̀? Bóyá ó ti já. Nẹ́tíwọ̀kì nìyẹn. Láti wọ́n bá lè pè wọ́n sọ́dà kán mọ̀ pé a ò gbé ohun wọn mọ́ so that wọ́n á lè bá wọn rí enter ní owó tó wà Even náà tó bá tí ò bá ti gbọ́ feedback á ti mọ̀ pé it's probably bá wojú screen wọn bátùn bá wojú screen wọn wọn ní mọ̀ sá. It's probably trying to connect back. Ẹni sùúrù. Nígbà tí à ń dóde wọn sà. Àròpọ̀ eré ọ̀ṣẹ́ máa fún wa ní ọ̀rọ̀ kílẹ̀ pé lẹ́ẹ̀kan yẹn. Nígbà tá à ń dóde wọn. You can give us àmúrò ilé yẹn. Nígbà tí à ń dóde wọn, ẹ̀yin èèyàn wa bóyá ẹ ní ìbéèrè tàbí ẹ ní ọgbọ́n kan tàbí méjì, ẹ jẹ́ ká wo ojú ìwòran wa tàbí nínú chat tàbí tá a bá wà tá à ń wò níta ní YouTube, ẹ rí ojú ìwòran yín bẹ̀ yẹn, ẹ rí ímeèlì tí ó wà ńbẹ̀. Ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tàbí ìránṣẹ́ sí orí ímeèlì yìí ohunkóhun tí ẹ bá ní. Bákan náà, àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Àwọn àgbà bọ̀ wọ́n ní àjòjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Àwọn èèyàn kan wà ní ìta tí wọ́n wò ó pé ọ̀rọ̀ là ń sọ. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ yìí la dẹ̀ fi dá ayé àti ọ̀run. Ọ̀rọ̀ náà la ṣáà máa sọ. Gbogbo eléyìí tí àwọn bàbá wa ti sọ kalẹ̀ yìí, èmi jẹ́ ká wò ó ní ọ̀dọ̀ èmi. Kí ni mo tiẹ̀ lè ṣe gan-an? Fún àpẹẹrẹ, àwa ọ̀dọ́, ọ̀rọ̀ yìí dọwọ́ wa o. Mi ò rò pé àwọn bàbá tó ń sọ̀rọ̀ mi ò rò pé bóyá wọ́n fẹ́ lọ mi mọ oúnjẹ tán ń jẹ gan mi rò pé inú wọn lè gbóúnjẹ mọ́. So ẹ̀yin ọ̀dọ́, ẹ channel energy yín sí nǹkan tẹ́ ẹ rò pé ó lè mú ehoro ìwòrí kẹ́ ẹ lè le. So kò sí ní tó burú bẹ́ẹ̀ kẹ́yìn náà kẹ́ ẹ fi ìmọ̀ràn yín ránṣẹ́ sí ímeèlì tẹ́ ẹ̀ ń wò lójú ìwòran yín tàbí nínú chat lórí Zoom. Torí pé lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, àwọn ọ̀dọ́ ẹ ní agbára láti ṣe tá à ń wí yìí jù àwọn àgbàlagbà lọ. Ẹ ṣé, ojú ò dẹ̀ ní tì wá lágbára lọ́wọ́ Ọlọ́run. Thank you. Ẹ ṣé o. Ó dàbọ̀. Àbí? Ṣèbá àti round up ni. Bẹ́ẹ̀ni. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe o, ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube. Thank you very much, everybody. Ó dà. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá wa jẹ́, ẹ kú àìbínú. Orúkọ tèmi ò yí padà, Ẹ̀rígbèmí lórúkọ mi. Ṣùgbọ́n mo mọ̀ pé kinní kan dá mi lójú wípé kókókó la máa ń rọ fa àdítí. Gbogbo ẹ̀yin tí ẹ sì ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ gbogbo ẹ̀ là ń rí. Kẹ̀dẹ̀ wá mọ̀, mo fẹ́ jẹ́ kí kinní dá wa lójú pé àjòjì ọwọ́ kan ó hard láti gbé ẹrù dé ibì kankan. So ìwọ fóun tiẹ̀ sí, ìwọ náà gbìyànjú tiẹ̀, ìwọ náà ṣe tiẹ̀ sí. Ká má sọ pé ẹni kò sí nǹkan tó ń ṣe yẹn ò lọ́wọ́ sí, ò láìkí ẹ̀ náà, má jẹ́ kó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan kí nǹkan tó erin ńlá ní Nàìjíríà. Ẹ̀yin ẹ gbọ́ nǹkan tí Wọlé Ṣóyínká sọ kí n tó máa lọ. Do I think that Nigeria can continue as one? Yes. Not if it continues this way. Not if it fails to decentralize. Some people use the word reconstruction, some people use the word whatever. But if Nigeria fails to decentralize, and I mean to decentralize as fast as possible, manifestly, not as rhetoric, then Nigeria cannot stay together. Again, it's not Wole Soyinka saying this. Everybody said it. Generals have said, ex-generals, ex-head of states have said it, politicians have said it, analysts have said it, economists have said it. And sometimes we get that, and that's what's happening to people in the streets. That's where they're moving. That's why they're demonstrating. That's why they're defying even threats from the police, from the government. If you demonstrate, you're a threat to us. If you do this, we'll deal with you. We'll talk to you in language which you understand. It doesn't wash with anybody any longer. Because if the nation... Welcome to...
àrè àdópin àrè àmàtìjìyà àdópin ìyà o àti súnsún àti kan ògiri ó má dìgbẹ̀yìn kọ́ lọ́tẹ̀ ìmọ̀ o bẹ́ẹ̀ ni o. Ilé òní gbóná kárẹ̀ ju omi kọ́lé. Ayé òní kóró kàdọ̀ ní bọ́ọ̀lù o. Láyé náà la ó wà, títà ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún àkọjá òkun wá ní mọ́lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. That is why those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. The formal name of this republic is Federal Republic of Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system, and then we wanted unity, we wanted peace, we wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place, so that you can have what it needs to run the society. In this chamber, we try to federalize the police system. In this chamber, we failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision, and the understanding of what is making nations across the world to work. A man from Otukpo was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbo. Ìgbàsá ẹ wá gbọ́ o, gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọwọ́ yín ò ní pẹ́ wà kọ́ tọmọtọmọ. Bẹ́ẹ̀ bá nígbà képe nílé yóò bẹ̀rẹ̀ sí ní kojú ìjà sí yín ni o. Bó kò ní kàn látẹ́ ó wọlé sùn, àṣírí yín ò ní bò tọmọtọmọ. Ewé ọ̀rọ̀ kó máa rọ́bi lé gbogbo yín lórí. Obì kó máa bì yín sí kòtò. Ata ló ní kẹ́ máa tara kó sínú kósí. Ẹ̀pà ló ní kẹ́ paradà sí sàárè. Ẹ̀yin ti jáwé ọlọ́yin ayé. Dandan ní kẹ́ fojú kewé ọlọ́yin ọ̀run o. Àìlòsọ yìí mà fi mí sí nǹkan o. Ọ̀ràn ńláńlá ní bági apá. Ọ̀ràn jọ̀wọ̀rọ̀ kì í tán lọ́rùn gẹ̀dẹ̀. Ọ̀ràn jáganjàgan kì í tán lọ́rùn ìbẹ́pẹ. Gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún, ọ̀ràn yóò máa ṣe fàájì nínú ilé yín ni o. Ojoojúmọ́ ni màlúù ń rógun alápàtà. Ojoojúmọ́ ni pákó alápàtà ń gbọgbẹ́. Ọ̀rọ̀ bí apó, bí ọfà, bí ìbọn kó máa bá gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún sẹ́. Ewé ẹ̀wọ̀n ló ní kí gbogbo wọn máa rógun ẹ̀wọ̀n. Ojoojúmọ́ ni wọ́n ń pẹ́ lálákàrà lórí. Ojoojúmọ́ ni màlúù fi gbé bọnu lágbo wọn. Igbe oró ò ní tán nílé gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí láéláé.
Yorùbá mà káre pẹ̀lú àkíyèsí o wọ́n ní ọwọ́ alúgúdúgúdú kì í torí ẹsẹ̀ alùyáàlù kì í tólẹ̀ èjìká oníbàtà kì í nísinmi gbogbo ẹni tó ń pàlú yìí lẹ́kún ẹ̀ ò ní nísinmi ajere òbómiṣòwò kó jèrè rí bó bá dáa fún yín ní òní àtúbọ̀tán yín ò ní dáa o bí àkàrà ti wù kó dò tó kì í gbayì nírọ̀lẹ́ ọjọ́ iléyá gbogbo ẹni tó ń pa mẹ̀kúnnù lẹ́kún nílẹ̀ yìí ẹ ó do níyẹ̀yẹ́ nígbẹ̀yìn ayé yín ni o ọ̀pẹ tó bá ti sọ̀rẹ́ ẹ̀gà irú wọn ìraṣọ dàbora o gbogbo ẹni tó ń gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá ẹ ò ní lábọ̀ iwájú ewúrẹ́ ni wọ́n fi